Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. إن أعطيناك الكوثر صل لربك وانحر إن شانئك هو الأبتر. nífẹ̀ẹ́ ní kùtà pé kéèyàn rí. àmín. ẹ bá gba tọ̀dọ̀ wọn náà wá. Masha Allah. ó kọ́ra wọn ni kò dín. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد. آمين. وعلى آله وصحابه وسلم. آمين. الحمد لله رب العالمين. آمين. الرحمن الرحيم مالك يوم الدين. آمين. أكيلهم الحمد لله. ọba tí o sì ń tí ọ̀ká pẹ́kọ̀ wá sí ń tọ́ka pọ̀ ọlọ́run. الله أكبر. ọba tí ọ̀sẹ̀ ni tí ó jùlọ tí ó sì lọ́jọ́ eré. الله. ọba tó ní gbogbo nǹkan máa ṣayé tí nǹkan ò ní sí ọlọ́run. nǹkan ò ní ṣe. àfàtọ̀gá أكرمكم الكريم. gbogbo ẹni tí ọba sí ayé wájú ọkọ yẹ kọ́kọ́ alhamdulillah. alhamdulillah. ẹni tí ọba sí ayé wá mu ní kọ́kọ́ alhamdulillah. alhamdulillah. ẹni bí wáyé bí èmu ààrẹ pé kí ló ń wá ṣe gan. àfàtọ̀gá àmọ̀sọ́lá wa bá yín. àwọn ẹni tí ọ̀sá ayé wá àmọ́ tó sì léyà. ogun náà bá ti gbé kálukú wa ẹni tí ọba sí léyà ń bẹ̀ kọ́kọ́ alhamdulillah. alhamdulillah. àwọn ìyá méjì kan gbajúmọ̀ wọn bẹ́ẹ̀ ta o. ìyáwó àti ìyáwó. ìyóòsì àti ìyáyà. wọ́n tún sọ̀rọ̀ ẹ̀bùn pẹ́ lágbàdì kìí àmọ́ ni. ọlọ́run sì ní ìyàwó. àmín. àmín. gbogbo ẹni tí ọba ní ìyóòsì tí ò ní ìyáyà kọ́kọ́ alhamdulillah. alhamdulillah rabbil alamin. alekun kí á ti gẹ̀ ọlọ́run bá sí fún sí ọlọ́run. àmín. afọwọ́ ìdókòó rẹ̀ afọwọ́ òkúta gidi. alekun àánú ọlọ́run alekun ìyẹnu ọlọ́run. masha Allah. àwọn sàbí ànábì àtàwọn ọmọ ànábì àtàwọn ìyàwó ànábì àtàwọn tó gbaṣẹ́ lọ́wọ́ wọn ni ọ̀fọ̀ wa dídí ó dé lónìí ọlọ́run bá sàlékún kẹ́ wọn. Allahumma àmín. wọ́n wá kí ogun ìjókòó yìí àwọn ìmáàmù níbi táwa yìí ìmáàmù àgbàdàmù ìmáàmù mọ́nà báwò akíwọn ọ̀nà gàjí mọ́nà báwò akíwọn akíwọn fá akíwọn wọnú odi. masha Allah. Allahu akbar. lẹ́yìn náà wọ́n wá káwọn fá sí ìjókòó yìí alájọwọ́ àpẹẹrẹ kúta gidi àfọmọ́sàdé lẹ́yìn ogun. àmín. àwọn ni wọ́n gbé wa ní ààrẹ sì wá fún gbẹ̀yìn wọn kó wa ó gàdé yín àwọn ní òṣìṣẹ́ gidi. bẹ́ẹ̀ni àtẹ̀lé wọn lọ́wọ́ kan. àdúgbò lẹ́nu ọlọ́run. alhamdulillah. àwọn àgbàlagbà tí wọ́n tara wọn jáde ọba wa fún aláwọ̀ kúta gidi ọlọ́ba sàlẹ̀ kúta gidi. àmín. ọba tó sànù bàbá nígbà wọn bẹ ọ tó wá sànù àgbà wọn sí mọ́ ọlọ́run tẹ́lẹ̀ kan gba ọmọ ọkà rẹ̀ fún parí ìjà fún gbẹ́jọ́ táwọn ọmọ rẹ̀ dàgbà wá ta tó ní ọlọ́run tó ṣẹlẹ̀ alhamdulillah. ẹ̀yin wọn láàyè dùn ní bẹ́ẹ̀ni. táyé rí tikébò ní òrì ọlọ́dàkùn mọ́ bẹ́yìn wọn jẹ́ láíláí. àmín. ọlọ́run sàlékún kẹrẹ sí fáwọn náà. àmín. ọlọ́run ni ọlọ́run. àmín. lẹ́yìn náà wọ́n wá kí ọ́fíìsì wa Abdul Hafiz ọlọ́run kó kára kan ìbáríkà rẹ̀. àmín. ọlọ́jì wa alájì wa láti ìgbé aró mo kí wọn àti alájì wa Ismail mọ̀kẹ́yìn náà àwọn ọmọlẹ́kùn alájì wa Sakariya mọ̀kẹ́yìn alájì wa Sikiratu mọ̀kẹ́yìn alájì wa Rahmatullahi mọ̀kẹ́yìn akíwọ̀ púpọ̀. àbá ọlọ́gàjì wa ní àgbẹ̀dẹ́wò lọ́wọ́ dùkú fún yín. àmín. àmín. Allah. alhamdulillah. àmín ya Allah. ọlọ́run mọ̀ yín dúró. àmín. ọlọ́run mọ̀ yín dúró. àmín. lẹ́yìn náà Alhaji wa Abdul Fattah mo kì í
alájà wa Hafsat òkúta gidi òkè yìí o alájà wa lápẹ̀kọ́ alájà wa lápàjì òkè yìí púpọ̀ alájà wa ìyá Salamat òkè yìí o alájà wa Abdul Tajudini sọ́kùtù òkè yìí ìyá aláró àbí ìyá aláró òkè yìí púpọ̀ alájà wa Maimunat náà nìyàwó tí atolúwọ́dúkọ̀ Amina ok alájà wa Aminat aláwọ̀ akẹ́ wọn sí àmín báyìí wọn nìyí bẹ́ẹ̀ni ọlọ́mọ sàbàrọ̀ ìlẹ́jú àmín ọlọ́kọ̀ọ́bà ọmọ ìbú àmín bàmá gàdí àgbàdámù ẹ̀kọ́ àṣeyìdè Masha Allah ẹ̀kọ́ aráfẹ́ra kù ọlọ́wọ̀n ìbànú náà tó bá yìí lọ́wọ́ àmín láwọn afá lọ́dọ̀ lọ àmín ọwọ́ kí gbòjókòó yẹnyẹn lọ́kùnrin àti lóbìnrin pàápàá jùlọ àwọn òkúta gidi family àwọn ọmọ ilé kéwú látòkìdélẹ̀ mọ kí àwọn bàbá wa tí ń wọlé bọ̀ wáyé bàbá ń gà ní ètò òkè yìí o mọ kí rìtáyà ATM wa Masha Allah but not tired retire but not tired ọlọ́nkọ́ bá sàlékún dáadáa yìí àmín àwọn àbáńgà ní òtò mọ́ kí yí o akẹ́yìn púpọ̀ ọlọ́mọdé àdúrà yóò gbàṣẹ́ pẹ̀lú ìpínlẹ̀ náà Masha Allah assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh àwọn afá tọkọ alálùkọ àwọn náà lọ́rọ́ kan bàbá ká dáfírí ẹ̀ ilẹ̀ ṣùgbọ́n àwọn tọkọ ní ìrìmí àwọn afá tayọ ọkùnrin náà gbọ́kọ̀ kí wọ́n sọ wádìí ẹ̀ lọ́ pé wá kọ́ wá sọ̀rọ̀ wọ́n jẹ́ àpàdùkù náà mú ìpè wọ́n ní kọ́lọ́ wọn gbàgbé lórí kádàrá àwọn wá sí àwọn ilẹ̀ ìpè wọn lọ pé kọ́ wá sọ̀rọ̀ àwọn alájẹ́ àgbà àtàkùn rahimahumullah babalágége àtàwọn tó bí hàn rahimahumullah bàbá àgbàlagbà jẹ àtàwọn tó bí hàn rahimahumullah àfa àgbà tájìlì adábí àfa àgbà tájìlì mọ́mìnì rahimahumullah àfa àgbà tájìlì àrífín àfa àgbà tájìlì mọ́ntàkínà rahimahumullah bàbá àgbà síwá límì àfa àbígọ́rẹ̀ àfa àbàṣàrù àdáńgbá àfa àwa àgbà alábí kíjìpá fò lọ́sùn àfa òde bàbá àta rahimahumullah àfa àgbà ní bàbátà bàbá ní aláìyá bàbá ní arúgbó bàbá ní olóògbé rahimahumullah àfa lórí àfa àbáni àfa wa lónìí bàbá àta àfa àbàṣàrù àdáńgbá alábẹ̀dẹ̀ òkèlélè bàbá wa tẹ́rẹ́ àfọ̀nbàǹtẹ́ àfọ̀ntàdá àfa wa lọ́sàn bàbá atákùnjẹ́ àbá kòtìbí rahimahumullah àfa àwọ àfa sàlàtì bàbá alẹ́ àtàràgbá àfa lẹ́gẹ̀rẹ̀ bàbá àgbàlagáka àfa wa àmbẹ̀ bàbá wọlé ọlá àfa sùnára bàbá àgbàsàkámọ̀ bàbá àgbàlìgídọ́mà àfa àgbà nasana misanda àgbà bàbá wa lukadé rahimahumullah bàbá wa àgbà mẹ́gbòrò Allahu akbar rahimahumullah àfa wa àgbàlákàlámbì àfa wa àgbàlẹ̀ mayaki rahimahumullah àfa wa darabi àfa àmàdà nídìí ọ̀dán alikali tẹ̀mímù bàbá rúfúgbó karatu kúbórí karatu rahimahumullah bàbá ní ọlọ́rọ̀ bàbá ní ẹlẹ́tẹ̀ta bàbá ní alásà bàbá ní aláta bàbá wa lè agínà rahimahumullah bàbá wa àgbà Allahu akbar Allahu akbar àfa wa lókè àlùkò àfa wa nsàlẹ̀ àlùkò rahimahumullah bàbá wa àgbà Allahu akbar àfa wa àgbà bí góore rahimahumullah àfa sàlẹ̀ kòtò sàlẹ̀ jẹrà sàlẹ̀ àkànní sàlẹ̀ àṣà sàlẹ̀ kókó sàlẹ̀ bóníyà rahimahumullah bàbá àgbà gbọdọ fún sọtàfù màlẹfù kótìjìfù nuwakófù èrèfù rahimahumullah gẹ́gùn bí ẹ̀rìjẹ́ tìgbẹ́rẹ́ bàbá ní àlùkálí àgbà bàbá akóyèmí bàbá amúnigun nìbàdàn àfa àràrọ̀ nìbàdàn rahimahumullah kárí gbogbo àwọn àgbàlagbà tani wọn lọ́dọ̀ wọn àlékún kí Ọlọ́run àlékún kí Ọlọ́run àlékún àánú Ọlọ́run àlékún yẹn àfẹ́ kọ̀ọ̀kan yín balẹ̀ àlékún gbòó tiẹ̀ yóò ní ìbàjẹ́ amiina kan fún wọn. àmín. ayé tó dé dúró ẹ̀dùn ayé. ìṣẹ́jọ́ ayé. Kùránì ló pàṣẹ tẹ́dá ògbà. tẹ́dá ògbà ó ní ìjàmbá tẹ̀lé ká tó lè sinmi. ẹjẹ́ mọ̀ ló bẹ́ẹ̀. bàbá ń bá fún mi lẹ́gbẹ̀ẹ́ fún àná. lẹ́gbẹ̀rún àná. àjàjà kò fún mi lẹ́gbẹ̀rún ọ̀kan apálẹ̀ àfààní ilé oṣù ìmáṣe. ìyẹn ló dáa púpọ̀.
tí wọ́n kọ́ kọ́mọ máa nira. ọ̀dà àtàwọn pa. ọlọ́run bá wà ní kòrónà pa. kòrónà ọkọ̀ oṣù pẹ̀lú àjẹ́ àti àmàmà jẹ́ kòró báyé. àrùn burúkú. ọlọ́run tó ní wíwí kó fún àwọn. kó fún wa wí. aláwòrán tó ní mímọ́ kó fún wa mọ́. kó fún wa mọ́ lọ́wọ́ bàbá tí a lò máa wá. àmín. bẹ́ẹ̀ rẹ̀ jáwọlé ṣe bẹ́ẹ̀ rẹ̀ kórè lẹ́rọ̀gbọ́n ní. báàgùn tàn jáwọlé kò lè bọ́ lè dùn yàtọ̀ wọn ní àjáwọlé wà lọ́kọ̀ bí ẹran. ó náà ti dẹ́ràn. ọlọ́mọ sì wá gẹ́gẹ́ bí ẹyin. gẹ́gẹ́ bí ẹyẹ. ẹyẹ ọ̀lẹ́sàn tí ọ̀sán yá. ọ̀sán yá rẹ̀ kó dàgbà kó kò lọ sóhun lẹ́sàn yẹ. eré ìkìlẹ̀ yẹn gbé. ẹni bá kéwù aládàbí. aládàbí. abẹ́ kéwù marikasi. marikasi. abẹ́ kéwù abuaji. abuaji. yóò sì gbé wọn lẹ́sẹ̀ nígbà kan. mo fẹ́ kó láwa yọ sọ̀rọ̀ ní ìgboro. ọlọ́run ló ṣe wọ́n ní gidigidi. kábíyà sójú ọ̀nà muhammadu. ara wọn lọ́rùn ju kábíyèsí gbẹ̀gẹ̀ lọ. ẹni bá ló owó tí ìwé ìtọ̀ rẹ̀. àwọn bẹ̀rẹ̀ kó wọ́n sì máa bọ̀ sí. àwọn tí ó bá lè ná bó bá lè tọ́ta. ó lọ́wọ́ ọ̀hún kẹrù ọ̀nà. wọ́n bá lè tọ́jú ìyá pẹ̀lú bàbá. wọ́n bá lè mẹ́mú kan kò ní àkúlì. ọlọ́run ló ṣe wá ní gidigidi. kábíyèsí lọ́nà muhammadu. ara wọn lọ́rùn ju kábíyèsí gẹ́gẹ́ lọ. ṣeré nílé ayé. ṣeré nílé ayé. ṣeré nílé ayé. ṣeré nílé ayé. àwọn àgbà ni wọ́n ní ọ̀tún gẹ́ mo ti rí lẹ́ẹ̀kan ọ̀tọ̀ àánú ọlọ́run ìyọnu ọlọ́run ìfàyàbalẹ̀ ọlọ́run èèyàn fẹ́ fọkànbalẹ̀ kẹsùn ọ̀nàmú èèyàn ọlọ́run dúró ti yányá yìí ò ní bàjẹ́ lọ́ba tó kún fáwọn afá bẹ́ẹ̀ bá farabalẹ̀ tó bá kéde àga tí inú sì ní bàjẹ́ wọn jù. àmín. bismillahir rahmanir rahim. qul huwa Allahu ahad Allahu samad lam yalid wa lam yulad wọ́n bí yẹ́kùn lẹ́kùn kufuwan ahad. àmín. ọlọ́run má ṣàjà sọ dáadáa. àmín. ọlọ́run kò sí àpẹ̀lẹ́pẹ̀lẹ́. àmín. má jà ṣubú ọlọ́run. àmín. à ń káwọn afá lọ́wọ́ Naam. láfa wà ní agínà wọlé ni wọ́n wọlé. Masha Allah. pẹ̀lú afá wa tí wọ́n jẹ́ wọlé wọlé pẹ̀lú wọn. àdìsàfẹ́ bàbá wa ti safẹ́. ọlọ́run bá sọ yìí lẹ́sẹ̀ dáadáa. àmín. ẹ̀yin lè yan àgbàlagbà tó ń pẹ́yìn bàbá ọ̀bàjẹ́ ọlọ́run níbẹ̀ yìí náà jẹ́ la hawla wala quwwata ilé àwọn ìlànà àríyìn àríyìn. ẹ̀yin ìyá wa lóbìnrin wọ́n dá yín lóhùn. ẹ̀yin ìyá wa lóbìnrin. wọ́n ní ṣé a ṣe wá sí. ṣé ká ṣe wáàsí ẹ bá ti fi méjì náà wọlé díẹ̀ ẹ sáàmù ká bẹ́ẹ̀ bá ti rí ẹ bá délé yóò máa jọra wọn ìyá wa àmì náà ti ta torí wọn jókòó ìyá wa àmì náà tù. tá a torí wọn dẹ́kun. wà á torí wọn wà ní. ọlọ́run dákun mọ́sá kẹ́yà yìí sí ọlọ́run. àmín. a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim ìjà káyọ̀ méjì ká máa lọ ní. a'udhu billahi minash shaitanir rajim. gbogbo tó dùn kó yà fún gbogbo wọn. bismillahir rahmanir rahim. àwọn ọmọ ìyá gan fúnra wọn àfáà ni wọn. rabbi zidni ilma. bàbá wa bàbá ń gàdí ètò wọn
báyìí wọ́n àfa àtà ṣàdúrà fún ọlọ́run bá dúpẹ́ fún. هو الذي خلقكم من طين ثم قضى أجلا وأجل مسمى عنده ثم أنتم تمترون وهو الله في السماوات وفي الأرض يعلم سركم وجهركم ويعلم ما تكسبون يعلم سركم وجهركم ويعلم ما تكسبون وما تأتيهم من آية من آيات ربهم إلا كانوا عنها معرضين. القرآن سبحانه وتعالى هو الذي خلقكم من طين. dákun jama ibi ìṣòwò àṣekọ wà ní tọ́pìkì. ọ̀dà fúnni. ṣùgbọ́n bí ìtẹ̀lẹ̀ nírọ̀lẹ́ yìí o torí ìyàwó àmì mẹ́tò yìí bàbá wa tí wọ́n jókòó wọn àwọn ni wọ́n jókòó lẹ̀ bẹ́ẹ̀ ni ìjókòó wọn pẹ̀lú wa ní àyè àti yíyọ̀ǹda kẹ́ẹ̀sì tẹ̀sí yìí ní túmọ̀ sí kápá nìyá yìí. Allah Allah wọ́n gbádùn ìyá yìí ìjókòó wọn bá ti rí wọn kálẹ̀ yìí. torí gbogbo obìnrin tí a bá ti gbádùn lọ tí a bá ti páàsì lọ́dọ̀ ọkọ rẹ̀. lọ́kọ̀ gbádùn ẹ̀. bẹ́ẹ̀ bá ṣe gbẹ̀rẹ̀ àlùkò rẹ̀ fún wa lọ́wọ́ ọmọ ìwòran ni ọkùnrin sọ kéèsì kìíní. lọ́mọ ìwòran ni. ṣe kéèsì kìíní yìí. ṣe kéèsì kìíní yìí bẹ́ẹ̀ bá gbani iṣẹ́ máa sanwó. huwa alladhi khalaqakum min tin. àsanwó. wọ́n ti fẹ́ràn fà púpọ̀ jù. àsanwó. ẹ máa sanwó bá. هو الذي خلقكم من طين ثم قضى أجلا وأجل مسمى عنده. ẹni sí àgbákò. àlùkò rẹ̀ ń júwèé bí kálukú ti wá. níbi kálukú ti pilẹ̀ wá tó ti sàn wá bí omi. ó kí ara wa lásán lè bú. bàbá mi pẹ̀lú mi yóò sì dìjà kí ló kí ọ̀hún. abáyé aginá. wọ́n dáhùn. asókè ara wa. a sì sọ́ de ebú. ó kí gbogbo wa àìsàn lè bú. bóyá kálukú fi kó ọkàn rẹ̀ ti ń jẹ́. subhanallah. ẹ fi lé. kí ni. ọmọ lẹ́lẹ̀ ni. ọmọ kí wàá nìwọ ọmọ sánmọ́. Allah Allah nabi. sọ́wọ́ wọn bá yín bàbá. ọlọ́run dá wa padà sí ìran wa létí. ìran wa létí ìjà tí ń bọ̀ ni. kí ló wí kí ló wí ọkùnrin kí ló wí. wọ́n ẹ̀rí ìkọlọ́kọ̀ mi tí ni. bàbá yìí. bàbá. ọlọ́run lòun bá tó da ilé látara lẹ́lẹ́. látara lẹ́lẹ́. ẹ̀rọ pọ̀. mi tí ni. ẹ̀tọ́ kọjá bẹ̀ tọ́ máa lé mú. tọ́ máa lé mú. láì dáhùn. náà ní bẹ́ẹ̀ láì dáhùn. mi tí ni. bàbá yìí. bàbá. ẹ̀tọ́ kọjá bẹ̀ tọ́ máa faṣọ dì. tọ́ máa faṣọ dì mú náà láì dáhùn. mi tí ni. náà ló jẹ́ pé ẹ̀ẹ̀mejì ni wọ́n máa ń ṣètò nítorí ìwà. ẹ̀ẹ̀mejì wọ́n ṣètò lérí gbogbo ẹ̀dá nígbà wo àtìgbà wo. ẹ̀ẹ̀mejì ni wọ́n ṣètò lérí ẹ̀dá. tàbí ìlú jáàsì kọ́. jáàsì kọ́ ẹ́ńjìnì ni ò tí ì gbọ́. wọ́n ẹ̀rí kọ́lọ́kọ̀ọ́kọ́ mi ń tì ní. àbá àtọ́jà. àrùnsọ́lọ́ wọn bá yín. àwọn tó bá jẹ́ nọ́ọ̀sì lọ́wọ́ àbí àbáwọn ìyá tó bá lè dúró tí obìnrin lọ́sùn tó fẹ́ bímọ wọn kò bìkan lè mọ rúùmù ni wọ́n ti bímọ. ibi wọ́n ti bímọ nù. ẹni ọba wo ọbẹ̀ lásìkò táwọn obìnrin bá bímọ tó bá jáde yóò sì tọ́. yóò sì tọ́ òórùn ni nígbà láàmú. yóò máa gbọ́ òun ẹ̀jẹ̀ oríṣiríṣi. oríṣiríṣi òun ẹ̀jẹ̀ ni wọ́n máa gbọ́ ẹlòmíà máa bì pẹ̀lú. ẹlòmíà ló wọ̀ lára rẹ̀. ẹlòmíà ló wọ̀ lára rẹ̀. alájà wọlé tó ẹ sájà ń dúró ta ẹ jíṣẹ́ mi pé mo wá. ẹ máa bì. ẹ jíṣẹ́ mi pé mo wá.
káì. nígbà tá a bá wáyé níbi wọ́n ti ń bí wa ẹ̀rọ bá wà bẹ gbà náà tí ọba mọ́ra yóò máa ṣètò. yóò máa ṣètò. ìní. naam. ẹlẹ́kẹ̀jì. nígbà wo ni kejì. nígbà tá a bá kú. la ilaha illallah. tó kù bá kú. àbáyé àkìlámà kọ́mọlì kẹrí. àwọn tí wọ́n wẹ̀ kú àtàwọn tí wọ́n gbin. wọ́n ṣètò. ṣètò. kíláàsì níta fi dá àwọn òrùn jáde. ó lè mú lára ẹ̀. káì. ibà ń bẹ ló ń pípẹ́ fún. torí ń tà fi dà. subhanallah. ẹ̀rọ̀fọ̀ ní ń tà kọjá ń bẹ̀ tá a máa lé. tá a máa lé mu tí ó dà sí yẹn lásán téèyàn níbẹ̀ wọṣọ ọ̀hún mọ́. ọlọ́ni mo da ẹ látàrí. wọ́n tó jọ́kùnrin bàbá kọjá yọ ọmọ kọ́mọ yẹn hàn. ọ̀fà wà òkè. wọ́n sì bẹ̀rẹ̀ wọ́n nígbà pé ẹrọ̀fọ̀ lásán. ẹrọ̀fọ̀ lásán lásán. ọ̀lẹ́kọ̀ọ́kún mi tí. àbá yìí bọ́bẹ̀rẹ̀ bá kọjá wọn lọ́wọ́ bí wọ́n lọ́wọ́ beautify rẹ̀ ọ̀lẹ́ beauty. arọ̀fọ̀ ní ó beautiful ó fine gan. olóò tún wá fa kọ sí. àwọn lẹ́kì obìnrin yẹn ó beautiful ó fine. ẹrọ̀fọ̀ ẹrọ̀fọ̀ ló fine. ọ̀lẹ́kọ̀ọ́kún mi tí. bọ́kùnrin bá gèbè kọ́ bá gé fìlà yẹpẹ̀ ló gé fìlà. yẹpẹ̀ ló gé fìlà. bọ́bẹ̀rẹ̀ bá gé gèlè yẹpẹ̀ ló gé gèlè. yẹpẹ̀ ló gé gèlè. ọ̀lẹ́kọ̀ọ́kún mi tí. àbá tó dẹ àrùnsọ́lá wọn bá yẹ. ọlọ́dẹ ẹ látàrí ẹrọ̀fọ̀. fún mi kò dáadáa. àbá yìí ẹ mọ̀ wá lọ ẹ mọ̀ bọ̀ ẹ máa lọ ẹ máa bọ̀ anytime. ọlásìkò. wà á jẹ̀lú musamman ẹ̀ńdẹ̀hún. ń bọ̀ súnmọ́ kọ̀dọ̀ àjẹ̀lá. fún mi kò dáadáa. ìdàgbàgbé onígbà. ẹ̀ńdẹ́sẹ̀gbé onígbà ó lè tó ó lè sọ̀rọ̀. àndójúlò onígbà. onígbà ànfẹ̀nú sọ̀rọ̀ onígbà ometí ẹ̀ gbọ́. ànfẹ̀tí gbọ́ onígbà ó ń gbọ́ orúkọ orúkí. àtàkà nẹ́bì bàbá ànfẹ̀mú gbọ́ onígbà. ó gòkè ọ̀ ń sọ ó gòkè ọ̀ ń sọ àtàkà nẹ́bì onígbà onígbà. onígbà. fún mi kò dáadáa. lágbájá èèyàn ni onígbà. lágbájá ọmọ yẹ̀yẹ́ ni onígbà. lágbájá ọmọ àdúrà ni onígbà. lágbájá ọmọ èpè ni onígbà. ọlọ́ni súnmọ́ kọ̀dọ̀ àjẹ̀lá ni fún mi kò dáadáa. a ti parí ètò pé ìgbà báyìí lọ́pàá tó di yẹ̀pẹ̀ àtùpà ọ́ tó padà di yẹ̀pẹ̀ ọ padà síbi o ti wá. wọ́n jẹ̀lú musamman ẹ̀ńdẹ̀hún. wàá jẹ̀ ló mọ́sà máa ń dàwú. àbáyé bàbá ìgbà tó tún yá tààtù gbé lágbájá dìde jálè kìyàmà. Dé máa bọ̀ wá. ìgbà náà ọ̀dọ̀ lọ́nà wá wa ṣèṣì rò. ẹni báyìí tìbọn ní sàárè iye ọdún tí ó lọ lọ́nà nìkan lọ́kọ̀. ọlọ́nìkan ọmọ òun bẹ́ẹ̀ tiẹ̀ nù. Subhanallah. sàárè ọ̀tọ̀ náà kò tó má dóorùn pa wá lé ọ̀tọ̀ èwo là ń gbéra wa sílẹ̀kùn léwu. kò tó má dóorùn pa wá ní o. kámárù síra wa. Bẹ́ẹ̀ni. o pé ìwọ sàré. láti rí àlejò àdámọ̀ àtẹnudọ́kù kẹ́yìn láyé lálẹ́ bí òfin ní kú mọ́. ọjọ́ kan alájọ ní sàárè. ọ parí Káì. orun bẹ́ńdà ń tẹ́ kálukó sùn. subhanallah. gbogbo ìdá gbéra wá sí ni má dóorùn pa wá lé ni. kámá máa rùn síra wa ni ọba pẹ́lẹ̀ ẹ̀họ́ lé. àmọ́jọ sàárè ọjọ́ kan náà ní kálukó wọnú sàré rẹ̀. gbogbo àtúnjẹ kúndùn àti kúwèé ní sàárè. ìrìn àjò tó jìnnà. má dóorùn pa wá lọ jù wọ́n sí. àgbọ̀dọ̀ jẹ́ wọ́n bàjẹ́ sẹ́rí bẹ́ẹ̀dì. la ilaha illallah. ájò wọn la ṣe sí bọ̀tù. àbáyé baba. ẹ lọ ju ibì kan kí ara rẹ̀ wúlò bí fẹ́lẹ̀. ara rẹ̀ wúlò fẹ́lòmíì. kai kai. n bá lọ́jọ́ méjì mẹ́ta kálukó sábò lé. ìjọ táwa gbó wa dìde nù. àbáyé Baba. ìmọ̀ rẹ̀ ń bẹ lọ́dọ̀ ọlọ́. wọ́n jẹ̀lú musamman ẹ̀ńdẹ̀hún. mo ti wí. thumma antum tamtarun. àbáyé Baba. síbẹ̀síbẹ̀ bá a ti ń ké láàárọ̀ à ń ké lọ́sàn. À ń ké lálẹ́. à ń gbọ́ wá sí ojú lásán fún à ń gbọ́ tinú rédíò. inú àwẹ̀ à ń gbọ́ torí rédíò à ń gbọ́ torí nẹ́ẹ̀tì à ń gbọ́ torí à ń gbọ́ Facebook. gbogbo ẹ̀ la ń gbọ́. àbáyé Baba. a gbọ́ tàwọn tàná àwọn tá a ti jẹ tata àgbá àgbàkúrò wọn. thumma antum tamtarun. àbáyé Baba. àwọn tó dá wà sí ní wákà àti gbọ́ àwọn tó ṣe ń bọ̀rọ̀ gidi àwọn wá tó sí. ti gbọ́ gidi àti agbọ́. gbọ́ síbẹ̀síbẹ̀ àìtún wà ní ìméjì náà pé sáàsì. sáàsì. thumma antum tamtarun. ọkẹ́ wọ̀ kọ́lé kẹ́kẹ́ sí. wa huwa Allahu fis samawati wa fil ardi. òun ọlọ́run tó ń gbé sọ́mọ̀ tó ń gbé lẹ̀lẹ̀ ara sọ́mọ̀ ọ̀rọ̀ lọ́wọ́ ara lẹ̀lẹ̀ ọ̀rọ̀ lọ́wọ́. ara lẹ́lẹ̀ ọ̀rọ̀ lọ. ya'lamu sirrakum wa jahrakum. kàkà nẹ́bì Baba. òun ọlọ́run tó ń bẹ ní sọ́mọ̀ tó ń bẹ lẹ̀lẹ̀ òun bẹ ní sọ́mọ̀ òun bẹ́ lẹ̀lẹ̀. òun kan òun náà sì ní. àwọn ará sọ́mọ̀ rí ara. wa fil ardi. òun sì ń bẹ lẹ̀lẹ̀ lẹ̀lẹ̀ náà òun kan òun tó wà ń bẹ́ ń bẹ́. kàkà nẹ́bì Baba. òun lòun bẹ ní sọ́mọ̀ òun lòun bẹ́ lẹ̀. méjì ọ̀kan náà ni. ọ̀kan ni bẹ́ẹ̀ ọwọ́ pẹ̀lẹ́ yẹlẹyẹlẹ kò síbi tẹ́ wá dé tẹ́ bá. ẹni ó jòkó ọlọ́run jòkó tì ẹni ó dúró ọlọ́run dúró tì í.
ẹni wà ní mọ́tò ọlọ́mọbẹ pẹ̀lú ẹ̀. ẹni tí ń fẹsẹ̀ rìn. ẹni wà ní bàálù ọlọ́mọbẹ pẹ̀lú ẹ̀. ẹni ó sùn. ẹni wà ní ọkọ̀ ojú omi ọlọ́mọbẹ pẹ̀lú ẹ̀. ẹni tí ń bẹ lọ́sibítù báyìí. ẹni wà ní ìwé ọlọ́mọbẹ pẹ̀lú ẹ̀. ẹni tí ń bímọ lọ́wọ́. ẹni wà ní tansi ọlọ́mọbẹ pẹ̀lú ẹ̀. àwọn tá à ń bẹ wá sí ni. ẹni wà ní mọ́rúwá ọlọ́mọbẹ pẹ̀lú ẹ̀. ẹni tí ń bẹ ń bò mí. àwọn tá à ń bẹ wá sí ọlọ́mọbẹ pẹ̀lú wa. ẹ ti bẹ wọ́n mi ọlọ́mọbẹ mẹ́. ọwọ́ gbogbo sẹ́nu wọn sì pọ̀ lẹ́ẹ̀kan náà. àfa yìí baba. ndi sájà nìkan lọ́sibítù bí wọ́n ti gbádùn ma wá. wọ́n sì rọ́ọ̀sì ẹnìkan débẹ̀ nísìnyí. ní tí wọ́n rọ́ọ̀sì ẹnìkan lọ́sibítù lọ́wọ́. wọ́n ní ẹ̀fún lọ́sídì kò lè dá mímọ́. gàgà nẹ́bí. baba. ń gbè bí ẹnìkan lágbájọ́ bímọ nísìnyí. ẹ sì ń pa ẹnìkan lọ́wọ́ nísìnyí. ẹnìkan lọ́wọ́ lágbájọ́ bó sáré kílẹ̀ tó sún yóò baba. wọ́n ti kẹ́ni kẹ́kọ̀ọ́ nílé wọn tó lónìí bá alájí wọlé ọ̀tà alhamdulilayi ló ṣe. wọ́n sì gbé bọ̀sẹ̀ ìlú lẹ́tà nìkan nítorí pé ìtọ́ bá ra ẹ̀ sáta. ó ti dé náà nígbà tó náà ti dé náà. ó ti dé náà nù. baba. ẹnì kan ó sì gbé tọ̀dọ̀ àwọn tí wọ́n tà. gbogbo ìtọ́ bá ra ẹ̀ sáta. bẹ́ẹ̀ ni bá mi á. kàkà nẹ́bí baba. àwọn kan gbéyàwó lónìí nísì. bẹ́ẹ̀ni ìsìn ìgbà táwọn kan. wọ́n sọ kí mọ́ni òde ni. kí mọ́ni bá ti lè dé ẹnì kan lọ jáwé fún tiẹ̀. la ilaha illallah. ọ̀fẹ́ má. wọ́n fẹ́ má ẹ̀ dáná lọ. ọba tí sọ gbẹ lẹ́ẹ̀kan náà. fi sẹ́mi wáyé wọ́n fi lè àrídì. oní bẹ́ẹ̀ sẹ́mi oní bẹ́ẹ̀ nílẹ̀ oní mọ́kànlá ọ̀rọ̀ náà ṣe mú kí n kọjá nílẹ̀ lẹ́. fi sẹ́mi wáyé wọ́n fi lè àrídì. yàrá kò sí rẹ̀ kó wà jẹ́ rẹ̀ kó. ọlọ́run gbogbo tó fi hàn síta gbogbo tó pamọ́ lára yìí àti tó hàn gbogbo ẹ̀mọ́ wọn mọ kọ̀kọ̀ ó sì má gbàgbá yìí. yàrá kò sí rẹ̀ kó. wọ́n mọ kí ló ń wí jáde kí ló sẹ́kù nù rẹ̀. mo máa ti ń bẹ́ẹ̀ nù rẹ eré ahọ́n nìkan ló ń wí. sí rẹ̀ kó fọ́jọ́ rẹ̀ kó. kí ni ń jáde lẹ́nu rẹ̀ kí ló sẹ́kù nù ẹ̀. yàrá kò sí rẹ̀ kó wọ́jọ́ rẹ̀ kó. kí ló fi pamọ́ kí ló mú jáde. kí ló mú bọ́. yàrá kò sí rẹ̀ kó wọ́jọ́ rẹ̀ kó. kọ̀kọ̀ rẹ̀ àti gbangba ẹ̀ ó yẹ bí ọlọ́run sí. wọ́n yà á lẹ́nu mẹ́rin sí mú. ọ̀dọ̀ wa ló ti dàrú. ó dàrú ó dàpọ̀ lọ́dọ̀ wa. yàrá kò sí rẹ̀ kó wọ́jọ́ rẹ̀ kó. ọ̀dọ̀ tí wa ló ti dàrú. ó dàpọ̀ lọ́dọ̀ wa. ẹni ẹ̀ka sẹ́pẹ̀ nílá sàdúrà fún. ẹni ẹ̀ka sàdúrà fún làǹṣẹ́ pè fún. wọ́n sì jọ ń gbàgbọ́ lé. ẹni ẹ̀ka sẹ́pẹ̀ nílá sàdúrà fún. à ń sàdúrà fún. ẹni ẹ̀ka sàdúrà fún. à ń sẹ́pẹ̀ fún. nígbà táwọn ọ̀dà mọ̀. àmọ́. yàrá kò sí rẹ̀ kó wọ́jọ́ rẹ̀ kó. àbá yìí. baba. ṣùgbọ́n àwọn ọmọ jẹ́jì kìíní èsì àwọn fúnlẹ̀. yọmọ yí padà. anabi lọ tó àṣírí àríyẹ fún wa pé xisọ́ọ̀lù ka dùn àwùká. ìwà rẹ làdúrà rẹ. wọ́n dùn àwùká xisọ́ọ̀lù ka. àdúrà rẹ náà ìwà rẹ. bọ́ọ̀ bá tó sí tàbátì àdá. wọ́n bá ké sáájà fún ọ àbílà tẹ́ná. ọlọ́run ká mẹ́lẹ́ka tí n bá ti ń dé sa tí n bá ti múra tó kọjá sàmá yìí dùnú ọlọ́run wọ́n yí kọ́ sí tàbátì àdá fún ọ. ọ̀nà subhanallah. ẹgbẹ́ kò ní gbà tàbátì àdá yẹn yóò gbà. àbáyé baba wọ́n yí padà sí tàbátì àdá. kò sí wàhálà iṣẹ́ tó ṣe é lẹ̀ fún rẹ̀. tẹ́ná ìsáájà pọ̀tọ́ sílé. ọ̀tọ́ ṣe lè yí. subhanallah. ẹ̀rọ ọ̀gá fún náà tẹ́ná. táwọn mú tàbátì àdá. n bá múra tó kún sàmá yìí dùnú ya. wọ́n yí wọn náà wọ́n padà. yí padà sí náà tẹ́ná ti sáájà. subhanallah. ọlọ́run ló ma kọ̀kọ̀ ló sì ma gbangba. yàrá kò sí rẹ̀ kó wọ́jọ́ rẹ̀ kó. nítorí kọ̀kọ̀ tó pamọ́ àti gbangba. wọ́jà àlẹ́mù. ìbọ̀ àkàràmọ́kọ́mọ́ lọ. wọ́jà àlẹ́mù. tẹ̀kísì bò. ọlọ́run ló sì mọ tí kálukú ṣe iṣẹ́ rẹ ní ọ̀yọ́lọ́. iṣẹ́ ẹ̀kú ni ọlọ́run. iṣẹ́ àdúrà ní ọlọ́run. iṣẹ́ èpè ni ọlọ́run. torí bọ́ọ̀lù ló mọ kọ̀kọ̀. òun ló sì mọ gbangba. bàbá wọ́n dáhùn. bẹ́ẹ̀ ti gbéyàwó yìí sísàrí alájà Amina. tí kálukú pẹ́ ìdá tán. tí kálukú pẹ́ ìdá tán tẹ fún nìkan sẹ́ńkù lé bí tẹ́sì ni. wọ́n bá yín tọ́jú ẹ̀. bẹ́ẹ̀ ni káfí dé ọsibítù ti wà lọ́dọ̀ àwọn àfa pẹ̀lú tó sì fọkọ́ lẹ̀ sáyé ti bọ́ sàré wọn ò ní fọkàn. Masha Allah. wọ́n làwọn ní bíríbírí kankan. wọ́n tọ́jú ẹ̀ ni. wọ́n àwọn ọmọ làwọn lè tọ́jú ẹ̀ sí. ibo wọ́n tọ́jú ẹ̀ sí wọn lára bàbá tó fi ilẹ̀ sáyé tí jọ́kọ̀ ẹ̀ ni wọ́n ti mú àdírẹ́sì tí wọ́n fi ilẹ̀ sí. káì. tó bá ti ké kúkú tíyàwó yìí kú ẹ̀ bá ń kí ayé báríkà. mo dúpẹ́ ọ̀run náà mi. mo bọ́ lọ́wọ́ àgbákò mo yìí. bọ́ lọ́wọ́ erí bú yìí wọ́n rí iná sẹ̀. dáa ni mo wọ́n kojú ìyàwó yìí sí kalẹ̀. La ilaha illallah. lọ́wọ́ bá sì ń jọba sásì lọ. àdírẹ́sì kan nù. àmọ́ wọ́n bá a lọ́wọ́ yìí pé. ó sì gbà yí lọ́wọ́ mi. La ilaha illallah sẹ́nu rẹ̀ kù lẹ́yìn mọ́. nínú rẹ̀ bá jọ àkù lẹ́sìn mo lè fẹ́ mi mọ́. ṣé mo lè fẹ́ bí mọ́ mi dé yìí.
ni wọ́n ń ka yín la ni wọ́n ń dùn yín ni wọ́n ń sáró rẹ̀ àdírẹ́sì bẹ́ẹ̀ ni wọ́n ń dùn yín ha ọlọ́run sì gbà lọ́wọ́ mi. wọ́n yìí àwọn alága wa ní gbọ́dọ̀ ọ̀bọ̀rọ̀ wọ́n tó jẹ́ kalẹ̀ sí yẹlẹ́ dẹ́mẹ̀. Allah àmọ́ tó wọ́n ti pẹ́ tọkọ ẹ ti lọ ṣáájú kóòwò tó lọ bàbá tí ń gbé sísàlẹ̀ yóò fèsì panẹ́lì márùn. ẹ̀yin obìnrin sẹ́ ń gbọ́. náà ọkùnrin bá kú wọ́n fèsì panẹ́lì méjì. náà ọkùnrin yóò fèsì panẹ́lì márùn. ọkùnrin ọ̀pọ̀ níwọ̀n báyìí náà ni àwọn obìnrin yìí náà ni a sì ń fún yẹn kọ́ ẹ̀ gbọ́ láti. kàkẹ́ àdébì àbá yín. gbogbo ìmọ̀ tọkùnrin gbogbo ìyá tọkùnrin bá ṣe láyé kò ní kọjá méjì. ewu àtẹwó. bàbá ọkọ̀ tó níyàwó ìyàwó ẹnujẹ ayé ló ti jìye. ọkùnrin tó di yàrá yẹ kò ní gbé náà ọ parí kí ni ìyàwó sì jẹ kò ní rí ṣe. ọkùnrin tí ọkọ níyàwó yá sẹ́yìn ní pé kò ní dá fún tí. kò sí wàhálà ìyàwó tó wà bọ̀ kí wàá ní. àbá yìí yóò pa sàrà sí ní báàsì sẹ́sẹ̀ tó ìkú wọ́n rà sí kílẹ̀tì fún kí ni. àbá yìí bàbá ìyàwó wà sí sàrà òjò wọn tí èkú. ẹnu ìyá tí ó jẹ láyé ní iná. Subhanallah. èwo wà ń tọ̀ ń sì kejì. àbá yìí bọ́lá tẹ máa kàwé wa tó ti lọ rí. àwọn kọ́ nígbà bàbá tí máa ránjẹ tó máa gbé sílẹ̀ mu yàrá wọn náà wọ́n àwọn ni wọ́n máa yọ oúnjẹ fún ìyàwó tó bá wà kí lẹ́sẹ̀. gbẹ́kẹ̀sí. ẹ̀yà máa yagolo méjì. aláàjì àwọn àṣìṣe darí ilé ìwé. fagolo kasi. aláàjì àwọn aláàmọ náà dé. aláàjì. kọ́lá bí ọba alẹ́ ìwé wọn kà ní. La ilaha illallah. wọ́n ka ìwé ogún. ẹ máa lé lọ́wọ́ sóra bàbá bẹ́ẹ̀ ìyàwó wọn ló gbé kẹrin sí mọ́ wọn lá. àwọn bàbá mi fi sáà di ìdílé fi lọ́wọ́ lọ́rùn. wọ́n fi sàn ní bàbá mọ̀rọ̀ lé lọ wọ́n ìfi sàn. wọ́n máa jáde hóhù wọ́n wà gbẹ́dá sẹ́wọ̀n tí òsì pátá bẹ́ẹ̀. wọ́n wà padà wọ́n pa kájá. ẹ bá sára jẹ mọ̀ ọ́ lọ́wọ́ fún jáde fẹ́ lọ́wọ́ fún yá. bàbá sàmó. Yàrá mo sì rẹ̀ kọ́ ẹ̀jẹ̀ rẹ̀ kọ́. ọ̀gá ní ìtọ́lẹ̀ jẹ́. Bọ́jà alẹ́ mọ̀ mẹ́tẹ̀ẹ̀kì sí mú. ọ̀pọ̀ ọkùnrin tó lọ́nà sí obìnrin láyé kò ní àbá kò ní wúlò àlàní. èyí ò ní àdá akọ́ máa wùlá ọba wí fún ọgbọ́n ni. Bẹ́ẹ̀ni. kò ní báàsì kíkú. kò síbi tí náà kó tòsítòsí. Yes. ìyàwó ìlú ọ̀pọ̀ tí ì kú. kò sí wàhálà kó wọ́n àfọ̀sí náà tí ì kú. kó sọ̀rọ̀ ẹni bọ̀ ayé tó tuma nù. ẹni ìyá ń jẹ́ rẹ̀ kú bọ̀rọ̀. Kàkẹ́ ẹ̀dẹ́rì. bàbá àwọn ọkùnrin bá bọ́ sàré pánẹ́lì méjì ni. àbọ̀bìnrin àkọ́kọ́ ẹgbẹ́sì bọ́ọ̀lù ti sin ọ̀hún sí létò ọkùnrin. bẹ́ẹ̀ náà ẹlẹ́ẹ̀kejì akílọ́kọ sí mọ̀lẹ́bí. ìhà kílọ̀kọ̀ sí mọ̀lẹ́bí ẹ̀ ọ̀dà fún ọ̀pá wọn ti ní àbíkó. gbogbo ọmọ ìgbọ́n máa búrò tí wọ́n da alẹ́ fọ́nà òfin lẹ́rìí kí á. wọ́n fi láyé kí Káyì á ti bẹ lọ́rùn rẹ̀. ọwọ́ àjẹ gàba. lórí gbogbo ẹ̀. gbogbo ẹ̀ lọ́sọ̀ ní sọ́ọ̀bù tán. gbogbo lé táwọn máa bá dé láti ìgbókò sí ni wọ́n ti sí. wọ́n lọ wá wọ̀sán ní. wọ́n ti lu tọ́jú sọ́ọ́ di sọ́ọ̀bù. bó bá tó ìgbà márùn yóò sì dìjà. bọ́bá wọn gbẹ̀rẹ̀ mẹ́ta mọ́rẹ̀. aláwọ̀ gbẹ̀rẹ̀ yìí. ajé ìgbé Náà. ẹ̀kọ́ tó jọ mẹ́ta aláwọ̀ gbẹ̀rẹ̀ yìí. yóò dà fún ọ. aláwọ̀ jẹ pé fún wa. àwọn ọmọ mi ń kọ́ yóò ní bàjẹ́. tí ò sí. mo wá rí yín náà ni. náà èmi lè. mo wá rí yín náà ni. gbàngbé kìíní bàtà sàn. aláwọ̀ gbẹ̀rẹ̀. gbàngbé bàtà sàn. mo wá rí yín náà ni. àdéhùn gbàngbé bàtà sàn náà. kí ló lọ́ọ́ fẹ́ sọ. aláwọ̀ gbẹ̀rẹ̀ yìí. àbí. bọ́lá àbúrò jíjẹ́ láti kú. wọ́n dé lánàá wọn ò mọ gbàgbé sọ fún ọ. ọdẹ lọ gbẹ̀rẹ̀ sóko ló. bẹ́ẹ̀ níbẹ̀ ni ilé sẹ́kù sínú. alájú Ibrahim. náà alájú Ibrahim. náà bàbá yìí bẹ̀rẹ̀ tá à ń kú bẹ́ẹ̀. ń gbọ́ ti ajé ìgbé. yàrá bàbá wọn tẹ sọ́ọ̀bù yóò dá o. ajé ìgbé. náà ajé ìgbé. náà ká dálẹ̀ ká tó sọ fọ́ọ̀mù pé mo jù ọ́ lọ náà. bẹ́ẹ̀ nínú ilé yìí bí bá lò wọ́n lò kúrò ta ní òbí mi ta ń sọ bẹ́ẹ̀ sọpá wọ́n sọ múlẹ̀ tó mọ gbà kí wọ́n ń tiẹ̀ máa lọ lórí ọkọ̀rọ̀ ọ̀kàwọ́ máa lọ. La ilaha illallah. alájí. ajẹ́gbẹ́ bọ́ ọ bá pẹ́ ní òtó lọ wọ́n fà á sàṣépè fún ọ. gbogbo rà bàbá bẹ́ẹ̀ tábà dé sàdé owó lórí báyìí lọ. ọ̀rọ̀ ìtọ́jú alẹ́. gbogbo ìbàbá tó ń kò lọ yí ayé ọmọ ìgbọ́n máa bú òrí lé gbé mọ́ ẹsùn gbogbo ẹ̀ ta ṣọ́ọ̀bù nira yìí. ṣọ́ọ̀bù ni. La ilaha illallah. bàbá bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ di tọ́lọ̀ tọ́jú lẹ̀ fáwọn ọkùnrin nù kí ni àtọkọ sí mọ̀lẹ́bí Káyì. kí ni àtọkọ sọ́lọ́. Subhanallah. méjì tọkùnrin nu. Bẹ́ẹ̀ni. abọ́tọ̀mí ni márùn ni. márùn ni. Yé. márùn ni. Yé. alákọ̀ọ́kọ́ náà wọ́n pe fáwọn ìgbà tí bẹ́ẹ̀ yàwó gbé gbé ibà gbà fúnyàwó ìrìnjọ kìí àná ìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé. kí ni àtọ́fíbọ́kọ̀ rẹ gbé. kí ni àtọ́ fi bọ́kọ̀ rẹ gbé ìbànújẹ́ ìyàwó lọ́pàá ọkùnrin mi níbi hù aláàjì sí òsì hù níbi sí àná lóko tó kú tó sí. sáré ọkọ tó sì ní sá. orí sá oníbọ̀ bá dáa fún yọ́fẹ́ ìyàwó wọn níjọ́ dáa fún wọn ọkọ kí n máa bọ̀ ọkọ kí n máa bọ̀. ọlọ́sìn gbà fún ó yẹ ní ọ̀hún sá ọ sáré ọkọ ó sì ní sá. ó sì rí sá Yé. ẹ sọ fún mi bẹ́ẹ̀ ni kọ́mọ́tì kò sáré. bọ́ ọba ikú ọ̀hún mi gbóná Ọlọ́wọ́ sí rọrùn. wọ́n retí ẹ̀.
obìnrin tí kọ́kọ́ lẹ́yà sókè ariwo tó wá sọ dàsà yẹ bá fún mẹ́rin kejì jàníyá ìwọ lọ dà wàrà ìwọ lọ dà àwọn ara rẹ lọ ọkùnrin ọgbà rẹ lè ó tẹ̀lé àbábẹ́ ni ìwọ oríjọ́ ní ti ọkọ mi náà wò ọgbà rẹ lè ọgbà rẹ lè ọkùnrin ò sí kọ̀ fún wa ọkùnrin òdìkejì ayé là ń gbé yìí ẹ̀rọ àgbàkú àyíṣáyé tóun ọ̀yà ọmọ sí náà gbogbo náà tó sí náà èrè bẹ̀rẹ̀ àfọ́jẹ́ eré bàtà olóko ọ̀yà náà àyíbá náà gbogbo náà yóò ní yóò eré ẹ̀dá ọjọ́ lè dára ẹ̀ tán ojú ògbólọ́kọ̀ rẹ lọ́rùn. àbá yìí ẹ sọ fún omi bẹ́ẹ̀ ẹni kọ́ bá ti bọ́ sàlẹ̀. bọ́ ọba eku ọjà pánṣánná kì í yà. aláwọ̀ sí rọrùn. àmín. omi kì í dá sẹ́yìn àkọ́kọ́. kọ́lá àkọ́kọ́ bá sí àwọn ẹgbẹ́ rẹ̀ wọ́n fi jọ. wọ́n máa dúró kọ́ dàgbà ọ̀dà. ẹ máa jẹ́ ọkọ̀ lẹ̀ lóru. ẹ sọ fún ẹni kọ́ bá ti kú. bọ́ ọba eku. wọ́n lé ní ọ̀rọ̀ sọ́kò tí. sọ́kò tiẹ̀ lóru ní òjì ilé ẹ̀yọ́ máa nù lọ́ra níjà tó eléré ibú ni o. ẹlẹ́mi àti àná òun ò pin mo rò ó pin. sẹ́nu òní tí mo lọ jà náà lọ́wọ́ ṣe wọ́n tẹ̀ wá ti jẹ́ kọ́rọ̀ wá pa mí mo rò ó pin wọ́n sọ tẹnu mi lónìí. wọ́n sọ tẹnu mi lónìí gbọ́dọ̀. babura yìí. babura yìí. wọ́n bá pè bá wọ́n yóò dáa wọ́n bá pè bá yóò tún dáa. jàdó dídí ọwọ́ wà tá a sọ ayọ̀ lọ bàjẹ́ lónìí. ọdún kìlọ̀ ló tẹ̀lé fẹ́ra wa ni. bàbá màá kí ló lè lọ́mọ tó tóbi ọgbọ́n. ọmọ kẹlẹ́ ni búrú òní ma. kí ló ṣẹlẹ̀. láti kà mọ́tò láti jọ kùn ọ́ ní tí mo ti fi ọ́ ó ní kí ni gbà ní. kí n kúrò eléyìí ibú rẹ ìyá mi sì kí ó ní mọ́ fọwọ́ eléyìí ibú yìí wọ̀n gbọ́ ni. tóbi ní wàá dára dára tó bẹ̀rẹ̀ lọ́kùnrin. ìfọ̀rọ̀ pọ́kù ìlérí ẹni kọ́ bá ti kú. bọ́ ọba yẹn kí wọ́n dúró dì ọ́. yóò fèsì pánẹ́lì àtọkọ sọkọ rẹ. ọjọ́ bí ẹ̀rín lójú rẹ àbí ìyàtọ̀ jẹ là ń sí fún ọ. ọba paasi ọba lẹ́yìn. ọba paasi eléyìí. ẹgbẹ́ ọlọ́wọ́ tí wọ́n. dákun. ẹ lè gbọ́dọ̀ tóbi dáadáa. báwo bọ́ bẹ́ẹ̀ o àbá òkúta gidi. wọ́n ta ẹ̀ lọ́wọ́. ó kun ìhà kejì. ìhà kejì. àbá yìí. bàbá. ìhà tọkọ sí mọ̀lẹ́bí ọkọ. ilé ọkọ rẹ adékìlíkù ló dé dàbá adékìlíkù. adékìlíkù rẹ lomi bó ti wọlé làwọn àbúrò ọkọ sá. ọdẹ hànà ọsọ rẹ di mami. subhanallah. báyìí bá gba nǹkan lọ́wọ́ ọkọ àfi bá má sí nílé. gbogbo obìnrin tó wọlé ọkọ tó mọ ìyá ọkọ ọgbọkọ ṣe mọ. àwọn ọbàkan ẹ fún ọba ṣe mọ. ọbàkan rẹ ọgbọkọ. àwọn ọ̀rẹ́ náà sá. àwọn ọ̀rẹ́ náà sá. torí ẹ ẹni kọ́ bá ti kù ní. bọ́ ọba yẹ kó wọ́n dúró dì ọ́. àwọn sọ́jà lìkì á máa ń dúró dì ọ́. yóò ṣe fọjọ. wọ́n sọ àyọ̀ ṣe fọjọ lálìkì á máa ń bẹ́ẹ̀ lọ́hùn náà. yóò ṣe fọjọ. ó sì. kọ́lá wọn sàn. láti tàlìkì á máa ní o. yàrá musin rẹ̀ kò wọ́jọ́ rẹ̀ kọ́ wọ́jọ́ àbọ̀ máa tẹ̀kí sí búrọ̀. bọ́bá bọ́m̀bẹ̀ o. bàbá bọ́m̀bẹ̀ o. bàbá. ọmọ ẹ̀gbọ́n máa búrò tọmọ nígbà ló mọ búrò àtọmọ. ó ló ń lò wọ́n. kí ni àtọ kù sí. ọmọ òkú ọ̀nà lẹ́nu ní sọdọ́mọ ọ̀dọ̀. bàbá. ilé mi ọmọ ìfọmọ ló mọ kẹ́mà tiẹ̀. ọmọ tí ẹ mẹ́lẹ̀ ìwé gíga. wọ́n mọ akọmọ ẹgbẹ́ rẹ̀ tó kú ló ń gidi iṣẹ́. sẹ́nu. ọmọ tí alápá kiri. ọmọ sẹ́sẹ́. ọmọ sàrájà yà bọ́. kíni. láti kíni. kíni alápá tẹ làwọn eléyìí. sọ́ọ́rí kàníyàwó. igi sẹ́nu. bọ́lá láàrin òru máa jí lóru fọmọ́. ọmọ rí òṣìṣẹ́ wò ní sanwó. yóò fọmọ tiẹ̀ sílẹ̀ ìwé tó bá ga. wọ́n àwọn ọmọ ọlọ́mọ tó gbà sọ́dọ̀ ó fi public school. ẹ bá òun ní máa lè pọnmi lóru. ọmọ yóò ṣe wàhálà. ọ̀rọ̀ á kí àwọn tiẹ̀ bọ́ bá kó fèsì balẹ̀ yìí. ọlọ́run ṣe náà fún ọ. àmín àmín. tọ́lá àwọn tó bí ìrẹ́lá tẹ̀ mọ́ wọ́n rí. wọ́n rí náà. wọ́n sì fẹ́ jẹ́ ẹ̀sùn ọlọ́run. wọ́n fẹjọ́ rẹ sọ ọlọ́run gbogbo ìgbà bọ́mọ mi náà wọ́n ń lò báyìí. wọ́n fẹjọ́ yín sọ ọlọ́run ìyá rẹ̀ sì nípọn. káì subhanallah. ó di mẹ́ta. akramakumullah. ẹlẹ́kẹ́rin yà á kí lọ́kọ sọ́rọ̀ gbogbo ìyá tí ì lásà láti abọ́kọ̀sẹ́ bẹ́ tí ò sí. ọ̀sẹ́gbẹ́ tí ò sí láyé ọba jáde lé. ọ̀sẹ̀ lára gan ni àìsílẹ̀ sàrẹ̀sẹ́lá. ní kíni. ànábì ọ̀kálá sẹ̀ láti jọ. mo ti sọ kíní kan fún wa rí. bàbá abá òkúta gidi. wọ́n dáhùn. ẹ̀rọ kìbò ìlà tó bẹ́ yà sí. ẹ dákun ara ọ̀rọ̀ náà ni. ẹ̀dá yà. káyà bẹ́ẹ̀. ẹ̀dá yà ní ẹ̀yà ara ọ̀rọ̀ ní sẹ́. èmi àwọn kan gbàgbé rí. bẹ́ẹ̀ni. wọ́n ti fún àwọn àṣì papọ̀. wọ́n á ta ẹ̀kọ́ sí wáàsì olóhùn. mo ní kọ́sà dé nǹkan bá sí wáàsì kò ní sálọ. wọ́n ní wàláhi wa rabbil Kaaba. wọ́n sì gbàgbà rẹ̀ kalẹ̀. kọ́kọ́ sí. gòkè ló ṣe. wọ́n gbogbo tá à ń sẹ́yìn àdébí yóò ṣe. wọ́n ní bídíà wọ́n gbogbo tó bá jẹ bídíà yóò fi wọ́n nẹ́ni.
ó sọ ọ́ pọ̀ dáadáa. nínú wá sí tiẹ̀. Mọ̀lúdì bídíà kọ̀dà. Àsàlátù bídíà kọ̀dà. Máṣe ọ̀sọ̀ gbẹ̀ tán ọ̀sọ̀ ìdílé ọ̀sọ̀ ìjàníyà. Jòkó lórí àga mẹ́wọ̀n. Dókòlẹ̀. A máa wòra wa lọ́ọ̀kan. Ọwọ́ kàn mí. Tà wà ní mọ̀tò. Mo wá ní àwọn bídíà kan bẹ tágbé bídíà kan ní àṣà náà. Náà. Àbáwọ̀ bàtà ìjọ yìí. Tí wọ́n wọlé kù bàbá yìí. Ok. Omi kò ní borí fún ọ. Àní ìṣó tó tà wá. Àbáwọ̀ òkúta gidi. Wọ́n dáhùn. Mo wá ní bídíà kan bẹ tọ́ dáa. Náà. Àwọn lẹ́nu àwọn tẹ gbàsẹ́ fún táyì wá farabalẹ̀ kọ́sẹ́ dáadáa láti gbọ́. Sẹ́yìn náà wọ́n gbọ́dọ̀ bẹ́ẹ̀. Àwa sì ní tìrà fún. Ṣáàlá. Onígbà tá a lè bèbè láyé ó kí asámúlẹ̀ méjì ó sì dá kí ni. Kò pé jàmá sí. Àkọ́kọ́ tọ́kọ́ kí wọ́n wọlé pé àmọ́ ti ń ṣe. Àmọ́ tí ń ṣe. Wọ́n bọ̀ ọjọ́ kejì wọ́n tó sẹ́yìn ànábì. Olùjọ́ kẹta olùgbéyàn ti pọ̀ àyè máa kó bẹ́ẹ̀ kò bá kí mọ́. Ọba kì í má. Káyì èméjì lọ kásán jọ méjì jọ kìíní jọ kejì kò kí jọ kẹta. N kò rí báwọn èèyàn dé ọyà pátì. Subhanallah. Ètò àwọn kílẹ̀ ìsáyìí lọ àní kílẹ̀ ìrìnà lẹ́bi ni ẹ̀rú gbà mí kọ́ ọmọ sọ̀dọ̀ rẹ̀ yẹn lórí kọ́ ọmọ sọ̀dọ̀ rẹ̀ yẹn fún yín. Ọ̀rọ̀ yàn ń ga bó lẹ́ńkì. Ọ̀ bílẹ̀ bàtà níbi wá kú sẹ́yìn náà bàtà níbi wá bọ́ sí ìlàfà ó lo ọdún méjì lérí ìjọba ìlàfà rẹ̀ lọ́dún méjì ló fi ṣe ìlàfà lẹ́yìn lẹ́bi nǹkan kásámayọ̀ kan. Subhanallah. wọ́n là níbi ti pati. Lẹ́bi òkì má. wọ́n mọ̀ wá dé òun abẹ́rẹ́ rẹ̀ wọ́n lè bá wọn mọ̀rù pé tá nẹ́bí ṣe rí tó sì ní wọn fẹ́ kọ́lọ́ wọn sọ ọ́ lórí yẹn tí ò ṣe mọ́. bíbélì ni ó bẹ̀rẹ̀ ké bíbélì àbá léyìí bó ló wí. Mẹ́tì lè gèrè àjọ hàdìhì. tọ́ba ti ké bíbélì àbá rẹ̀ ajẹ́ ké bíbélì eléyìí bíbélì àbọ̀dá ni. Bídí àkọ́dọ̀ nígbà náà fi dálẹ̀. sẹ́ni ọmọ ìlú rẹ̀ nígbà wáyé mú jáde tọ́lá bíbélì àkànbẹ tó dáa báwo lè pe sàgbé náà lè kalẹ̀ tiẹ̀ kó tó mọ̀ ayé ìjọ àná bẹ́ẹ̀ bí sábẹ́ sẹ́ àárín mọ́. Náà àmọ̀ràn tá à ń bá lọ bàbá. Àkọ́mọ́lì kẹrin. Irú tí mo sọ díẹ̀ ṣe béèrè ká gbọ́ mi ní ìké ṣe béèrè. Bẹ́ẹ̀ni. Ọwọ́ nínú bídíà ilé ìdá. Nínú àwọn bídíà tó wọ́n dá táwọn èèyàn ṣe afáwa àdájúná bàbá dáhùn nígbà táwọn níbi ìfàyè rẹ̀ sáà níbi ló tó Kùránì papọ̀. Lẹ́ẹ̀ wọ́n kọ́ nígbà tó Kùránì papọ̀ bídíà tọ́lá níbi ọ̀pọ̀ lè bẹ́ẹ̀ bá ń tòun. Sáà níbi ló fi súrà sí. Àwọn tó sọ ní súrà bídíà ni. Sáà níbi ló fi sọ́mù sí. Sáà níbi ló fi àyà sí. Gbogbo bí ti ká kẹ́ sáà níbi ló fọmọ sí. Sáà níbi lọ́wọ́ àbá yìí bàbá gbogbo àwọn tó gbọ́ Kùránì ọ̀tọ̀ àwọn tó kẹ́mọ̀ sí ọ̀tọ̀ àwọn tó fún súrà tó fún sọ́mù ọ̀tọ̀ àtàwọn ní yíṣù ọ̀tọ̀ gbogbo àwọn tó fún pátá àdéhùn sì kọ́ lè gbọ́ bá ṣe bíbí àná. Sáà wá ní ké Kùránì mọ́. Ẹ takò yóò náà. Ká máa ṣe Kùránì competition. Kùránì competition. Sáà nẹ́bí ṣe musabako ni Quran tawon musabako yi sa nabi se o ta se musabako bidia ni Ọlọ́run jẹ́ mi yóò kù sí. Àmín gbogbo olùkókò gbogbo àwọn pẹ́sìpọ̀ tẹ̀lifíṣàn ní àgbẹ̀ fóònù àtàwọn náà sáà débi náà ẹ̀ẹ́dẹ́ sí wọ́n ìdáwọ̀ lò ó gbogbo àwọn tẹ̀lifíṣàn mọ́tò mú wọn wọ́n wò tẹ̀lifíṣàn wọ́n dán sẹ́ẹ̀tì pátápátá yẹ́nyẹ́ bídia ni. Ẹ gbọ́dọ̀ lẹ́yìn sí ẹ máa gùn àbúkọ̀sá ṣe ń lù máa ní. Bàbá nígbà tí àlebi fàyè lẹ̀ tí àlebi lè yẹ lẹ̀ tí àlebi jẹ fufu tí àlebi jẹ bà ọmọ àti jẹ tí àlebi ò jẹun bíbí àdì. Omi gbàjọ gẹ́nu wọn fùfú mi bá tó pọ̀ tó jẹ láwọn ọjọ́ ni. Àwa wí tó lẹ́nu bídíà. Subhanallah. Ànábì ọmọ gàrí lágbáwé ìjà. Bàbá yìí bẹ́ẹ̀ kí ló dé tọ́ bọ́sà níbi ìdí òṣìṣẹ́ tí ò ní ní sinmi. Kí ló dé ná? India ipò àwọn àgbàlagbà máa ń dáwọ́ kankan. Bó wọn dá. Agbọ̀lọ́dọ̀ yìí gbogbo yàrá mi sí yàrá òṣùmọ̀lá èmu ní. Àbá yìí. Bàbá. Wọ́n ní bí a bá ṣẹ́ olùwádìí. Olùwádìí. Kọ́mọ àwọn tẹ̀sí ká jù wá lọ́láyé. Mádàlá. Ndí àná ìbá dé ẹja náà lọ́wọ́. Ẹja náà lọ́wọ́. Ẹja náà nábì lọ́wọ́ náà. Ẹ̀wọ́n náà wà kó yẹn jọ sẹ́yìn ò kó yẹn jọ lẹ́yìn bóyá Ahlus Sunnah wal Jamā'ah. Ẹnìkan jẹ́ jẹ̀mọ́. Nígbà ẹnìkan dé tọ́lá wà dé ẹ̀ ní fura sí pé wèrè lélẹ́yìn.
ẹgbẹ̀rún alùsùn náà wọlé jẹ̀mọ́ à sẹ́yìn ẹnìkan ní jẹ́ jẹ̀mọ́. ọ̀pọ̀ èèyàn ni. ẹ̀pọ̀ yìí ẹ̀wọ́n adá gbé yìí kalẹ̀. ká tó gbé yìí náà kalẹ̀. ẹja padà sí orílẹ̀-èdè wa níyà yìí. káwọn kí ló lè bá wa láàmú táàbì rà nábì lọ́wọ́ níyì kínú ni ó sì máa dùn gbogbo àfa àti ọba kálásẹ̀ láti jọ ẹ sàgbàpọ̀ ọlọ́. yé ẹ dákun kí ló dé. abọ́kúta gidi bẹ́ẹ̀ àlàyé lọ́gbọ̀ yìí àwọn OPC wọn kò yẹn jọ. bẹ́ẹ̀ni sẹlẹ̀ wọn kó àwọn ẹlẹ́kùn náà ń kó yẹn jọ. kérúbù àti sẹ́ráfù wọn kó wọ́n àwọn ẹlẹ́kùn náà ń ta fọ́ọ̀mù. kàkẹ́ àdámì àwọn ọ̀ṣun òṣogbo wọn kó yẹn jọ. ó bá alájì ìsakí náà ń wérò. kàkẹ́ àdámì bàbá àgbọ̀ alájì ìsakí wọn kó yẹn jọ. òkè ló tẹ̀ tàwa àwọn dá wọn lérò. òkè ló tẹ̀ ló mọ̀. òkè ló tẹ̀ ló mọ̀ wọn lérò. àwọn kí ló dé túbọ̀ wù. àwọn àdàkùn wọn ta fọ́ọ̀mù báyìí. bẹ́ẹ̀ bá jẹ́ ẹgbẹ́ bá jẹ́ àdàkùn kọ́. àwọn náà kó yẹn jọ. àwọn òṣìṣẹ́ wọn fi yẹn ti wá lé àdínkù wọn jọ. àbáyé àwọn akún ọmọ àlọ́. ọwọ́ àkó wọn mọ́ àwọn lọ́wọ́ àwọn alájẹ́ kí àníwẹ̀ ẹ̀sẹ̀ ìsàlẹ̀ nígbà tí ò ṣe báwo yẹn bá yẹ dànù ẹ̀ ṣàgbọ́n. bọ́n ti láwọn kiri ọ̀hún náà àwọn tí yóò lọ sọ́ọ̀sì bẹ́ẹ̀ nù wọn. bẹ́ẹ̀ni àfi ká pín ìgbé kábàjẹ́ wọn dànù. àbáyé kọ́lá hakimi. pòfẹ́sọ̀ dá sọ̀rọ̀ náà kí ló wí. àdúnyà mọ̀jẹ̀lẹ̀ sàtò. ilé ayé ilé ẹ̀kọ́ yunifásitì. mudiru adamanu mudiru ha zamanu alẹ́ wọ́sẹ̀lẹ̀ ọmọ rẹ̀ habẹ́ bí kò mọ̀ ọ̀rọ̀ wa sàlátì nù olùkọ́ mi ẹlẹ́ni méjì sàlátì. masha allah ọlọ́wọ́ dùgbò fún mi. àmín ẹjọ́kọ̀ ọlọ́wọ́ sàyẹ́ sí dáadáa. àmín. àdúnyà mọ̀jẹ̀lẹ̀ sàtò. masha allah. ilé ayé yunifásitì ni ilé ẹ̀kọ́ ni ilé ẹ̀kọ́ kíkà sí láyé mudiru adamanu olùdarí ilé ẹ̀kọ́ náà ìdarí àbáyé bàbá wa ustazu alikọ̀dámù ẹ̀ńtọ́ jẹ́ lẹ́kítọ́rà ń bẹ̀ kádàrá masha Allah wọ̀tàlá mẹ́sù alibasharu àwọn stúdẹ̀ntì tó wà ń bẹ̀ àwọn ọmọ níbi àdámàdì ẹ̀jẹ̀ gbọ́dọ̀ ẹ̀sùn sẹ́yìn ẹ̀sùn sẹ́yìn wàtàlá mẹ́sù alibasharu àwọn ọmọ níbi àdámà àwọn stúdẹ̀ntì tó wà ń bẹ̀ nàtàkọ́ pẹ̀lú kúrò bá àná àmà pàdé bẹ̀ lájèjì ọlọ́mọ lọ́rin ni ọmọ kogi ni ọmọ gbìrà ni àjọpọ̀ ní yunifásitì kẹlẹ́ ọmọ awúsá ni ọmọ ìjẹ̀bú ni ọmọ yíbó ni àpàdé ní ẹlẹ́yàmẹ̀yà ní skul pàtó pàdé láyé mu. àbáyé wọn náà ń sọ àsìkò àná àwọn gbélé ní school friends. ọ̀rẹ́ ilé ìwé school daughter mi ni school father mi ni school mother mi ni school sister mi ni school brother mi school son mi ni. a máa gbélé ìwé bẹ́ẹ̀. àkàrà ọkọ̀ mọ́lẹ́ kẹrin. ọ̀rẹ́ mi ilé ìwé ni bàbá mi ilé ìwé ni ìyá mi ilé ìwé ni ọmọ mi ilé ìwé ni àbúrò mi ilé ìwé ni ẹ̀gbọ́n mi ilé ìwé ni ọ̀rẹ́ mi alábàárì ilé ìwé ni alábàásọ mi ilé ìwé. bàbá àkàrà ọkọ̀ mọ́lẹ́ kẹrin. bá a ti lo ayé nù. masha Allah. a máa bára wa sí bẹ́ẹ̀. àbáyé bàbá ọmọ àmọ ìṣúná fi hà nítorí ká bára wa ṣe bẹ́ẹ̀ tó nínú ilé ìwé ọ̀hún la yẹ́bùkọ́ ilẹ̀ wọ̀ fà ọparí kálukọ́ padà jáde ẹni ó paasi yóò jáde ilé ìwé ẹni ó fẹ́ẹ̀lì yóò jáde ilé ìwé. àbáyé bàbá ẹni táwọn àwọn lẹ́tọ́rà gbádùn rẹ̀ sukùl yóò jáde ẹni wo sì gbádùn. ẹni tí ń dalé ìwé làwọn mú yọ padà jáde. bẹ́ẹ̀ni ilé ayé ti nínú ìyá wa Aminat wọn paasi paasi wọn ti jáde sukùl wọ́n ti gba ṣahada wọ́n ti lọ wọ́n ti gba ṣahada wọ́n ti lọ inú pọ́nẹ̀ tó ní wọ́n fi oṣù mọ̀tìlá kọ́ bẹ́ẹ̀ ọkọ̀ yọ̀ọ̀kà kí ni àtúntò akọ́sọ́lọ̀ lágbàlọ́ gbígbà lọ gbogbo ìyá tí ìlàsà látò tiẹ̀ bá wọn. ìyá tí ìlàsà látò tiẹ̀ bọ̀ ọjọ́ bá yẹ làwọn òkú náà àbọ̀wò sọ̀rọ̀ wa gbogbo àpapọ̀ márùn-ún sì máa yíwẹ̀ bá abẹ náà kátà fi rọ̀ á lọ́rùn. ẹ dákun jàmá. bàbá kún ìyá sàlákì yọ kárí. ẹjọ́ kárí májọ jẹjọ mòlúdì lọ́ba àwọn káńkó. bẹ́ẹ̀ni abánikẹ́ ìgbà kárí nígbà gbọ́ wà fún àjẹyà fáwọn tó ká. èmi ń tẹ̀lé yín náà ni. ẹ̀ka sàlátù kárí lára yín ẹ̀sà sàlátù ní yàrá kọ́dà. kọ́dà sàsàlátù lára ọkùnrin kọ́dà. sàsàlátù lára ọmọ ọlọ́mọ kọ́dà. sàsàlátù lára ọmọ tiẹ̀ náà kọ́dà. wọ́n tún jáde ilé pàdé ànábì kù mí. sallallahu alaihi wasallam.
káwá pé torí ọ̀sẹ̀ láti lè jáde. sallallahu alaihi wasallam. ọ̀dà àbọ̀. ọ̀dà gan. ọ̀dà àbọ̀. ọ̀dà àbọ̀ gan. ara ni mọ́ọ̀kà kí ẹ sẹ́kìrì nufusa wala ara. siwa mani ma fi yadayhi fahilin. ẹlẹ́ka ọ̀run pánẹ́lì tíyàwó tó bí wọ́n fẹ́ sí sàré lọ́ba bọ́ mi tọ́lọ́ ẹlẹ́ka ọ̀run pánẹ́lì ẹlẹ́ka ọ̀run tó fẹ́ sí kí ni àtọkọ sáwọn ọmọ rẹ̀ tó bí. gbogbo ìyá tó yà àwọn ọmọ kan sọ́dún tí sàdúrà kò tí sí pèlè kan. torí gbọ́kàn wúlò. torí gbọ́kàn wúlò wọ́n lọ́wọ́ náà sí. alọ́mọ làwọn. àyọkù tí wọ́n náà ìyá bí a bá bàjẹ́ yìí. wọ́n bàjẹ́ yìí gbogbo ìdá bá ń jẹ lọ́wọ́ wọn mọ́. lẹ́fún wọn pè é látẹnu. àtẹnu náà ni. ọlọ́run gbogbo ń bíbá. sàwọn bá fi gà. gbogbo nǹkan ayé wọn sọ yìí. gbogbo kan lẹ jẹ tán. ẹ sì ṣé ìyá alágbájá ọwọ́ epo mọ̀ nù. item 7 obìnrin lẹ ń jẹ ọ̀sẹ̀ dé ni. ọwọ́ ìpalọ́wọ́ epo nù. kí ló dé tó o bí ọmọ mẹ́rin ọ̀kan ni wọ́n yanjú ọmọ ọ̀tọ́jú àwọn ìdíyókò ọ̀rọ̀ náà ọ̀rọ̀ sì tọ́lá àti ọ̀rọ̀ náà. ṣé ètò yanjú náà ọmọ rẹ wọlé tó ṣe ètò gbọ́dọ̀ gbọ́dọ̀ sí ọ̀rọ̀ bàjẹ́ ni. káyì. kí ló dé tẹ̀ ń ṣe báyìí. àbí tàwọn sọ báyìí lókun náà ní dé yẹn. àbí mú àwọn òfin rí wọn jóná wọn náà kó bí. gbogbo ìyẹn tẹ́ ń sàdúrà fún kan náà àwọn tẹ́ ń sẹ́ pèlé kan ọlọ́run ló dé jọ bọ́sàdé. ọgbọ́n obìnrin ni ọgbọ́n obìnrin yẹn lè yanjú ẹ̀ láti náà. tẹ́sí pálẹ̀ nìyẹn. ọlọ́run ṣe rọrùn. àmín. wọ́n ṣe yín ganan. ọlọ́run kẹ́ ya kéwọ́n. àmín. bisimilayi kul huwa Allah. bisimilahi rahman rahim. ọlọ́run الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد آمين. ilé tí yàrá mi ń ṣe mọ̀rọ̀ bá mọ̀ sí ní ṣe fún mi. Allah ìjọ náà. kò sínú tí mo lè ṣe fún yàrá mi láyé lẹ́kàn báyìí ó ṣe bùsí. ọ̀sẹ̀ méjì ní ìrasọ̀ wọn ṣe rà pé àbúrò mi tó tẹ̀lé mi pílọ̀ wọn tí mo bá wọn rìn yóò tó fún olówó pílọ̀ yàrá ní ìsinmi fún wọn àwọn ìyàwó mi tó máa dáná fún wọn. wọ́n ti dáhùn ní. káì ó ń dẹ́dẹ́ bára sílé fún wọn sísè náà wà yóò sì gbé lọ. Masha Allah. bọ́ọ̀ bọ́ wá dé gbogbo tá a bá ṣe kalẹ̀ àwọn kan sì wọ́n ní àwọn ọmọ ìyá wa ní àwọn bàkan wọ́n sì kó lọ. bí kan náà bá fẹ́ tọ́ ìyá kí wọ́n ní hàn ẹ̀ tiẹ̀ kí màá lè gbẹ̀lú mẹ́tọ́ mi lẹ́tọ̀ ìtàn sí orí kí n kí ta ni. pé kí ni èmi ò kí Allah wọ́n yà fún ìkàlẹ̀ sí kí káfọ̀ pọ̀. àwọn ọ̀sẹ̀ yá yìí àwọn ọ̀sẹ̀ gbá ọwọ́ àdìjọ́ ti ń ká ọ̀rọ̀ yìí mọ́ wọn lẹ́nu wọ́n ń bá burú wọn kan sọ̀rọ̀ wọ́n ń kìlọ̀ fún pẹ̀lú bọ́lọ̀ ọ̀dọ́gba lára àwọn ọmọ rẹ̀ ẹni wọ́n níbi ìtumọ̀ sí màálí tí mo gbé ìtumọ̀ sí màálí mi bí ìgbà tí mo fẹ́ràn ẹ̀ ni ṣé kò wá ṣe é ni. ṣé kò wọ́n ṣe é ni Wow, double wow. ṣé kò ṣe é ni wọ́n mọ̀ fẹ́ gbé ẹ lójú káwọn yòókù má rí lójú mi tí mo fẹ́ràn ẹ̀ sọ. Subhanallah. kábí amáre ti ṣe nù. Bẹ́ẹ̀ni. bí wọ́n bá sẹ̀mí màá mi ó tọ́ pa mí lásìkò pé ẹ ẹ bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ni lọ́bẹ̀ ọbẹ̀. La ilaha illallah. ẹ ẹ bá bọ̀rẹ̀ ni lọ́bẹ̀ ẹ fún wọn kí o Subhanallah. àwọn ọ̀gá kí o lè kúlẹ̀ mọ́ Bàbá ni wọ́n. ẹ bá bá ní wọ́n. àwọn ti gbèsè ẹ àwọn ni wọ́n sẹ̀mí mọ́ mọ́ La ilaha illallah. nígbà tí wọ́n ti ń ké gbọ́ ọ̀ akéwòn sí àgbẹ̀ kápẹ̀ Bẹ́ẹ̀ni. àpèwà kan náà nìyẹn. àwọn ń bọ̀ ti kéwòn tí wọ́n ti náwó fún ọ̀pá náà wọ́n máa ń jáde pé yín kọ̀dá wọ́n lè bẹ̀ Subhanallah. èyí wọ́n wò pé àbíyá yìí gbàdúrà sódò rẹ̀ wọ́n á ká lẹ́nu wọn bẹ́ẹ̀ ìwà wọlé wọn jọ́nà wọ́n á padà ìyá kí wọ́n fi kéde kankun ẹnu wọn mo ti gbọ́ gbólóhùn sẹ́ni ọ̀dà ni wọ́n máa rí wọlé tó ṣe tí ìdókòwò díẹ̀ ká àtọ́sí wọ́n lọ bàtẹ́ ṣé wọ́n lọ bá a jẹ́ ni. Káì. àbí wọ́n ti fi ní àwọn kùdúró pé wọ́n ní déyẹ̀ La ilaha illallah. èyí tó déyẹ̀ má gbé lẹ́jọ́ máa bẹ̀rẹ̀ ọ̀pọ̀rọ̀ kí wọ́n jẹ́ sọ̀kún lára wọn. àbí wọ́rọ́ la ni. òwòrán la nà án. kí ló bẹ̀yìn ara rẹ jẹ́ sí látò. ó pẹ́ ní yóò ti máa ń sẹ́kẹ̀ fún ọmọ rẹ̀ tí sísá ọ̀dọ́ fún kan ìwọ́n sẹ́kẹ̀ fún ọ̀yọ́kù tó ń bọ̀ wà lọ́wọ́ yọ ọba ya rẹ jẹ́. ọmọ ti bọ́ sáà ọ́fíìsì parí ìlẹ̀ Ọlọ́run ó sì rọrùn. kí ló rí àwọn àjẹjẹ. Àwọn onímọ̀ ọ̀tọ̀ yóò ṣèlérí nufusa wala ara. àbá ní orí ikú Yóò ṣèlérí nufusa ẹ a máa tẹ̀lé ẹ̀mí báyìí. wala ara. má bọ̀ Siwa máa ní máa fi ìyá
لديه بخيل. bàbá yìí bàbá èyí tó lè hàn nàbí ẹ̀mọ́ kì. kò sóògùn ẹ̀. lágbájá torí bọ́ bá bukara kì í bú yẹn ní nǹkan àyè má bú yẹn ní nǹkan náà fi tọrọ. náà yóò tún pa. lágbájá kò sí tí ò lè fi tọrọ kọ́ ọ̀bọ̀sẹ̀ ní ẹ̀yẹ́ èkó yẹn kò bí ọmọ kù. bí ọmọ kù. فيا عجبا ẹ bá rẹ ẹ bá wẹ mọ ẹ mọ rẹ. فيا عجبا ẹ mọ rẹ. للبائلين وإنما bàbá yìí fún gbogbo àwọn tó mú nǹkan mí ní sàfàwù ṣíṣe. للبائلين وإنما wọn ò lè mú ọmọ ọlọ́mọ ní jẹjẹ. للبائلين وإنما bẹ́ẹ̀ rárá nílẹ̀ gbẹ̀rún tán káfọ́ àwọn kan máa kẹ́ ẹlẹ́dàá rẹ rí. ẹlẹ́dàá rẹ̀ rí. ẹlẹ́dàá rẹ rí. èèyàn tó fẹ́ padì ẹ ti ń dùn sínú pólíbàgì. kára lé ọmọ bàmọ̀ padì ẹ ní pa. ibi ọmọ kan máa ń dún adìẹ sínú pólíbàgì. nínú yàrá. láìsí pọ́ńkì. ọ̀rẹ́ rà náà ni kọ́ bàbá bùnyàn jẹ náà ni. فيا عجبا ẹ bá wẹ mà. للبائلين وإنما lọ́bọ̀. قليلهم للإرث بعد قليل. bàbá yìí. bàbá ó kéré nu wọn tẹ́ ẹ̀rọ gbọ́n ẹ̀jẹ̀. ó kéré. gbogbo tó ní náà wọ́n jẹ́ kò tó ní tó. báwo kò ní káwọn. La ilaha illallah. àwọn ọ̀rá yé wà. ẹni ọlásán ló lè ní òní níwọ̀. ọlásán ló lè ní òní níwọ̀. ẹni bí ò ní rí wọ̀ mọ́. onímọ́tò lẹ́nìkan ló bọ̀ kú. onílẹ̀ lẹ́nìkan ní jáfàní ẹ̀ ọkọ́lẹ̀ oníwọ̀n ní jáfàní ẹ̀. ò ní jàǹfààní ẹ̀. yọ amẹ́lẹ́ jùlọ dàjẹ́ rẹ̀. lọ́dà alẹ́ yìí o. yàrá rẹ̀ ti tẹ̀lé mi. àwọn ọmọdọmọ ọlọ́mọ. ọmọ lásán wọ́n dasọ wọ́n daṣọ aláṣọ. àbáyé bàbá ọkọ yẹn ní sì dọ́kọ̀ ọlọ́kọ̀. ọdọkọ ọlọ́kọ. àwọn ọmọ rẹ̀ dọ̀mọ̀ ọlọ́kọ̀. La ilaha illallah. ilẹ̀ rẹ̀ dìlò nílẹ̀. ó dilè ó lé àbá ọba lówó dowó lówó. olówó lówó. ọ̀dàlẹ̀ ọwọ́ lẹ́mtì tó lọ lẹ́mtì. ó tún lọ lẹ́mtì ní kálukú ti lọ náà nù. àbáyé. الموت إن جاء ìmọ̀ àdọ́lóhùn ayakumullah qala imamu aliyu. karramallahu كرم الله وجهه. ẹja sọ̀rọ̀ wọn wà ní ká máa lọlé. mani tamada ọgbọ mani tamada ala nas mani tamada على الناس ẹni bá gbára léyìn. ما شاء الله. mama gómìnà. mama gómìnà mama sinitọ. mama ọba. mama olówó. mama nàìjíríà kan. Yes. àwọn olówó àjà àkùnrin wa. bẹ́ẹ̀ni. ọkọ àwọn kan tẹ́lẹ̀ amẹ́ríkà wà lápò. àwọn èèyàn mi ní ẹ̀ lẹ́kì. mani tamada ala nas. ẹni ọba bara léyìn. mọ́là. ló wo ẹni bara sí ló wo. Wow, wow. wọ́n lọ gbára léyìn. ló wo Subhanallah. olúwo kí ni. àbá yìí bàbá wọ́n mani tamada aláwọ̀ àlìyí. àbá yìí ẹni bá gbára ní dúkìá rẹ̀ ọ̀ tó bá ti ti ilẹ̀ nígbé. níbo ẹsẹ̀ fúnra ẹni bẹ́ẹ̀ kọ́ńdà yóò padà yẹyẹ. yóò padà yẹyẹ tó ń tó wé. Yóò bíntín. yóò bẹ́ntẹ́. ẹ wà ẹ̀ ní rí. yóò padà bẹ́ntẹ́. yóò bẹ́ntẹ́. àbá yìí wọ́n mani tamada ala sultanihi zalla. wọ́n mani tamada ala sultanihi zalla. akramakumullah. أيادكم الله بنصره. olórí bàbá bá mi ọlọ́lá ni wọ́n ọmọ àlù ni wọ́n dárò ní ọjà yìí ìta bá tẹ̀ wọ́n tẹ̀ gbé wọ́n tẹ̀ ẹ́. àbá yìí ìta bá gbẹ́sẹ̀ lé àgbẹ́sẹ̀ lé gbé ilẹ̀ tá a bá ta ta gbé tàgbé. ẹ̀sọ̀ fúnra ẹni bẹ́ẹ̀ ẹni zalla yóò padà yẹ̀ máa lẹ́sẹ̀ yóò padà yẹ̀ máa lẹ́sẹ̀. bàbá yín ọmọ bẹ́ẹ̀ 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 ní tọrọ mọ́. ní ọ̀rọ̀ kìíní yóò dá lóde yóò kó bàtà fún rẹ̀. subhanallah subhanallah àmọ́ wọn ní tabada Allah Allah. ẹni bá gbára lé ọlọ́run tọ́ba gbára lé ọlọ́run la wàlá mọ́lá wàlá kọ́lá wàlá zalla. Allah. wọ́n mọ̀ ní tabada Allah ẹni bá gbára lé ọlọ́run fọlá mọ́lá kò ní mú fọlá kọ́lá kò ní ní bíntín kò ní bíntín wàlá zalla kò sì ní yẹ tọ́ba gbára lé ọlọ́run ẹ̀yọ́ wọn ló kù tí àwọn fi ilẹ̀ ẹ lọ gbára lé ọlọ́run. ẹ lọ gbára lọ́wọ́. الموت إن جاء kìí ṣe bí òṣèlú àbá fábìlì yìí kò sẹ́ni agbára lẹ́mọ̀ ọ̀sẹ̀ ni agbára lé mọ́ ni. ibi tí yàrá ọ̀ràn ọdẹ wọ́n ọ̀ràn ọdẹ bẹ̀ bẹ́ẹ̀ bá múra ní ìlọ́gbọ́n. ìpàdé yìí mi ìpàdé yìí. nígbàdí Ọlọ́run ṣọ́ wa. bí àbárí ọtún bọ sàárè owó sì débi ìpàdé Olè o. nínú ìyá yìí nínú fẹ́ǹsì yìí. ọlọ́wọ́ fún mi ló yọba lọ́gbà fún mi lé mẹ́ aṣọ búlọ̀ọ̀bù. àfọ̀jẹ́sì bàbá bẹ́ẹ̀ ẹni ọ̀rọ̀ bá dùn àìwọ̀ ọ̀rọ̀ lọ. ìyàrá sọ́dẹ̀ wọ́n sọ ọ́ bẹ́ẹ̀ ọlọ́gbà àfọ̀jẹ́sì ni ọ̀pọ̀ ní ìyá yìí ọ̀dàṣọ mọ́ yìí bẹ́ẹ̀. Chelsea ni Chelsea ni. Àwa blue. Akramakum al-karim. tẹ́sẹ̀ bí òṣèlú àmọ́ nípa ó ṣe bí òṣè yàn mọ́.
ṣé kàwá sí ẹ̀mọ́ lọ rí ni. ìyá mẹ́lu àbẹ̀tẹ̀ àfọkàbalẹ̀ ló sí àbá kò sí àgbáyé ò sí àfọlọ́mù. ẹni tó bá ayé ti wọ́ọ̀kì aburú fún ìwọ ọmọ yìí. ẹ má ṣe yí ni ọ̀gá wọn ti ní fọkàbalẹ̀. oṣù wàhálà ọ̀tẹ̀ dánù. ọ̀tẹ̀ dánù ó nu. kí ọ bá yí apá yí ọ̀kadà. àdúrà yúnífọ̀mù tó wọ̀ kí ayé. ọmọ fọsà mi di ẹ̀jẹ̀ po. Double wow, 4+4. Nikini. Alimọ́tò ìjọ láàlàyé fúnfọ̀ ìbáàbà. Kàmùfọ̀rọ̀ bọ̀lìmọ́tò ìwádẹ̀ wà bàbá. Ìjà. bọ́bá ń bọ̀ bọ́bá dé. Láàlàyé fúnfọ̀ ìbáàbà. àwọn ìkẹlẹ̀ kù. wọ́n gbà já wọlé ni. àṣàdọ̀ ọ̀fẹ́ wòlíì ọ̀sán. Yẹ́sẹ̀ fúnfọ̀ ìbáàbà. wọ́n tún máa ń tẹ̀kẹ́ lọ́gbẹ́sí mi láti ọ̀pọ̀ wọlé. no wọ́n wọlé jẹ ní. Láàlàyé fúnfọ̀ ìbáàbà. ìjà wọlé ni kì í sálámà má bọ̀. Kàmùfọ̀rọ̀ bọ̀lìmọ́tò ìwádẹ̀ wà bàbá. àbáyé mélòó mélòó àwọn ọmọ ìyá àtàwọn olólùfẹ́ tí kò ti jẹun lọ́tọ̀ọ̀tọ̀. kíkàlùkù ti ṣe lọ́tọ̀ọ̀tọ̀ lọ. bàbá wa ọkọ alájà wa Amina ìyàwó yín alájà Amina ikú yíyà yín lọ́tọ̀ọ̀tọ̀. ikú yà yín lọ́tọ̀ọ̀tọ̀. ẹ gbé lọ kóòtù kẹfì ọrẹsì wọn wà fún ẹsẹ yìí dàní bàbá ikú yìí. lọ màmá. ẹyà wọlé tó pa. ẹ ọmọ olókùn olólùfẹ́ yà pàlà yìí yàtọ̀ bí yín. ìyá tó ń bí yín ni. ikú jà mọ̀ lọ́wọ́ yìí. ọjà àgbà. àwọn àbúrò yá àwọn àbúrò alájà Maimuna alájà Aminat àwọn ẹ̀gbọ́n wọn bẹ́ẹ̀ ti fẹ́ràn ajé tẹ̀tẹ̀ nira yìí kì í ikú jà mọ̀ lọ́wọ́ yìí. Kúnlẹ̀ nù hádìbùhún. àti máa sọ̀rọ̀ ẹ ti máa sọ̀rọ̀ fún pẹ̀lú wọn tẹ́lẹ̀ rí. Bìlẹ̀ àmúsí náà ṣe àbúrún. bẹ́ẹ̀ bá ṣètò láàrin mẹ̀lẹ́bí ẹjọ́ ṣe méjì. ẹjọ́ ṣe ni. ẹjọ́ ṣe. Bìlẹ̀ àmúsí náà ṣe àbúrún. ọyọwọ ìyá yìí láwo bá. Lẹ́kìn náà. àwọn ló ń sè é. Báyọ̀ wà tí fún mi lábá. lẹ́kìn náà wúrà ìlú. Lẹ́kìn náà báyọ̀ àwọn ti lọ. wà tí fún mi lábá. bàbá ni wọ́n ní sọ̀rọ̀ ojú àlá. ó dojú àlá ẹ̀yà máa lálàrí wọn lókun. bẹ́ẹ̀ bá tún lọ́wọ́ pọ̀ lùkú bọ̀ náà àwọn afọ́ tó gbé. àwọn afẹ́ ọgbà sẹ́ńgì afẹ́ ẹgbà ní èmi kí mo pa wọ́n. tó rí wọn gbogbo gba. kò tún sẹ́yìn jù. àwọn ọ̀sán yóò tún máa náwó kiri. لكن أمواله والطيف ما غاب. bàbá yìí. فلنعتبر إنما gbogbo ẹrẹ jẹ́ lè wòye sí i. في الموت موعظة. àwọn gbà pé ikú tó ní wà sí ikú tí máa já ìrìn tàmá. bàbá yìí. yóò jẹ́ ọ̀dà wọlé kékeré yòó ní yọrí. èèyàn ní yọrí ẹ̀. في الموت موعظة. ikú ọjà kéèyàn máa sẹ̀gẹ̀ lọ́wọ́ kò ní déyàn parí ẹ̀ yóò jẹ́ ọ̀fọ̀ kàṣẹ́fù kéèyàn ó sì kù ní rí sí. في الموت موعظة. ikú ọjà kéèyàn parí ìlọ̀kùn ní déyàn ó sì ní ìmá. في الموت موعظة. ìyàwó Aminatu ó ní kékeré kan ti ṣe tó rí bí ìṣe mọ́. في الموت موعظة. ó ní ìtìmẹ́lẹ́ mi ọ̀kẹ́ mo fẹ́ ṣe tí kò jẹ́ kó sí ẹ̀ sí. في الموت موعظة. ó náà ti ṣe lọ́wọ́ tí kò jọ parí ẹ̀ tó fi mú kó lẹ̀. في الموت موعظة. sẹ́kọ̀ àtọ́ wà sí wọ́n dàbí rẹ̀ lẹ́rìí kí ló ṣe tó tò ní sèmí ìmọ̀. في الموت موعظة. kí ló máa pọ̀sẹ̀ tó ní rí sí. في الموت موعظة. kí ló máa ṣe lọ́tọ̀ ní parí ẹ̀ tí kò gbọ́ yá kárọ̀ tó fi lẹ̀ lẹ́ẹ̀kan náà. في الموت موعظة. èwo ló ti dán wọn náà wọlé ìwé nìyá ti jẹ́wọ́ ìdìnnà wọn. Èwo ló ti dán ọmọ bẹ́ẹ̀ nísìnyí? ìwé nìyá ti jẹ́wọ́ ìdìnnà wọn. في الموت موعظة. ìyàwó Aminatu ọwọ́ sí wàhálà wọn kú sẹ́ni iṣẹ́ ó kú sẹ́ni iṣẹ́. في الموت موعظة. iṣẹ́ ìyá yóò ti lórí. èyí ẹni dé lọ. في الموت موعظة. ọwọ́ tó wà sí iṣẹ́ kó tó. من لم يتب قبله. ẹjọ́ ọba túbọ̀ ẹjọ́ ọba jáwé jẹ́bẹ̀ẹ́ lọ́kẹ́ kíkó tó dé. من لم يتب قبله. ọba jáwé jẹ́bẹ̀ẹ́ lọ́kẹ́ kíkó tó dé. من لم يتب قبله. ìwọ gbọ́ ọdún ti bẹ́ẹ̀ ní ẹ̀tọ́ ọba yìí àdá kíkó tó dé. من لم يتب قبله. ọmọ ìyá mi sàkókò mi wò ní fèrè yẹtọ̀ ọba ti àdárò kíkó tó dé. من لم يتب قبله. ọmọ ẹgbẹ́ mi kọ̀ ló ń wò ní fìlẹ̀ ọba jáwé bẹ̀. من لم يتب قبله. ọmọ ìtì ọba túbọ̀ kíkó tó dé. إياك وقد خاب. ẹ̀dá bọ̀ kẹ́lẹ́ ìgbẹ́lẹ́ yìí bá kọ́ lọ sọ́fù lálẹ́ kìí àmà yìí. من لم يتب قبله. إياك وقد خاب. gbẹ́ni tí ọba ní jábọ̀ ìjàmbá fílẹ̀ kó túbọ̀ kíkó tó pa wà láì tàlá lórí ìṣàkóso lálẹ́ kìí àmà yìí. ó sọ̀fù ó sọ̀tì. ọsọọtì nù.
bàbá. kọ́tà wọ̀ bí. bàbá ẹni ọba tó ẹ fọlọ. ó tó báyìí náà. ó tó. díẹ̀ tó ní kò ní kan. ẹni ọba tó. àyùbọ̀ rẹ̀ lọ. nísọ̀kalẹ̀ wá sí. nísọ̀kalẹ̀ wá sí ká máa lọlé. bàbá wọn mọ̀gàdì àgbàdo mu. àwọn ọ̀dà lóhùn. gbogbo àyà yìí pátápátá alájọ ni wọn. bẹ́ẹ̀ alájọ ìfẹlẹ alẹ. ẹ dákun ẹjọ. alájọ. alájọ ni gbogbo àwọn ẹ̀yà. ìyá ní dájọ ọmọ ní kò. bẹ́ẹ̀ni. ìyá ní máa dájọ ọmọ ní máa kó. yes. sọ̀rọ̀ olùkọ́ mi Sàláàtì. mo máa ti dájọ ẹ̀ báyìí tẹ́ inú oko. ẹ sọ pé ìyá ní dájọ ọmọ ní kò àsìwí ọ̀rọ̀ ni. àsìwí ọ̀rọ̀ ni. àkìrà bọ̀ kọ́mọlé kẹrí. àfa. bàbá. ìwọ náà ló kó kẹ́. ó kó kẹ́ tọ́ba fẹ̀mí ara ẹ̀ dá. that is it. ó bẹ̀rù ẹ̀ mọ́dé. ọ̀rọ̀ ló tẹ̀lẹ̀. náà masha allah. ìyá kò bí jọmọ kan lọ. ọmọ kan ló bí lẹ́rú ọlọ́run yìí. ẹni àdúgbò máa jáde ọlọ́kóso wọn lọ́wọ́. ká ọkọ sọ àwọn ajínigbé wọ́n gbé o. wọ́n sá gbé lọ. wọ́n lè ta sí kọ́ńtínì ní orílẹ̀-èdè bíi mẹ́fà. ó dènà sí ìlú àwọn wọn. wájèjì tí ọ̀tẹ̀ tán mọ́ wọn tí wọ́n ṣe tutù ìlú. ìlú tí wọ́n bá. ọba rà ọba gbélé owó ti pa ọmọ kan náà nìyá ìbí ọkọ rẹ̀ ti sí mọ́ ọwọ́ ní oyún ọmọ yìí lọ́kọ̀ ìbú. wọ́n débi owó ti pa wọ́n ti gbọ́rọ̀ ìlú gbalika abẹ́ ìlérí sí yọ̀dà yẹ́ ìyá ìsìn jẹ́ ní ọlọ́run ó jẹ́ aláṣẹ látò. ọwọ́ wò káàkiri báyìí ṣé kò lé ṣé kò dín torí wọ́n yẹ̀ ń bọ́ bá lé ọ̀gbọ̀nọ̀ pa bọ́ bá dín ọ̀gbọ̀nọ̀ pa. la ilaha illallah. àwọn tọ́lọ̀ ọ̀gbọ̀n wa ni a ti yẹ̀ wò ó kọ́mpilíìtì bàjẹ́ kò lé bẹ̀ ní òdì nígbà tí a bẹ ń lérí ní dandan ní kí n fúnra mi o ẹ má wàá tún jù wá lérí lọ́ba ni pé ìka rẹ̀ márùn ó lé kan sí. ó lé kan sí. náà máa pè ní adé òun náà kò lé ìkànnì lé. ẹ̀sọ́ ilé ẹjọ́ bẹ́ẹ̀ bá ti rò. lọ́nà mi lọ́ba ni ha ẹ yá bọ́lẹ̀ ìkàmọ́ kàlà lọ́kùnrin àti ìdílé ilé ẹ̀kọ́ máa lọ́wọ́. ó lé o. mẹ́fà ní mẹ́fà ní. ó lé o. bàbá pa àkúbà náà pàgbò ní ilẹ̀. àtàkùn ṣèlú o. wọ́n yẹ òun ha ó lé lọ́tọ̀ bàbá tún lẹ̀ jọba lọ́rẹ̀. ẹjọ́ máa bá tiẹ̀ lọ. jọba bí wá. ẹ má lu o. tọ́ ọ sọ àwọn àlè labaraba ọkọ sọ àwọn aláàánú kan. àwọn ni. lẹ́kùn ìlú ọ̀hún orílẹ̀-èdè mẹ́fà sí. orílẹ̀-èdè kẹfà sísìn ni. ọ̀ lè lọ. o ti fún bíríìjì láyà lọ́pọ̀. pásítọ̀tù ọgbà ìbáná pásítọ̀tù ó sì físà ọ̀rọ̀ tíkẹ́ẹ̀tì. kó tó lọlé. ó gbà dára. ọ̀nà ẹ̀ jìn. ọlọ́run fọmọ gbé yàrá ilé a sì jọba lọ fi ṣe bíríkìlà. kò sí bíríìkì lánàá tíra o kó lè yé ọ ọba ní. bàtà wò ṣiṣẹ́ ó fi lọ́wọ́ sukùl padà ọba lọ sí dókítọ́rà rẹ̀ dókítọ́rù dìgbà pìpì rẹ̀ ó sì bẹ̀. yóò rí mọ́lá ní wọ́n kàdé lóhùn wọ́n ti darapọ̀ mọ́ olóṣèlú ó ti yé house of rep wọ́n bẹ̀ ọ̀nà ló mú. allah. lẹ́ẹ̀kan náà ọwọ́ sí lẹ́ẹ̀kan pé ilé owó yá ni o. la ilaha illallah. ọ̀rà tíkẹ́ẹ̀tì àbí ó sì físà ọ̀rà tíkẹ́ẹ̀tì. ọ̀ pléènì èyí tó ń gbọ́dọ̀ tí pléènì kan bọ́ mi kan ọ̀dà rẹ́ẹ̀tì. kó ṣe sọ láti ọmọlúwàbí gbé ni. ìjà fún nàìjíríà ọ̀sán kánú. tí ìwọ pléènì mi láti kánú. ó ṣe sọ ọmọlúwàbí ni. ó tún wọ̀ lóyè lásìkò wà lórí. babaláwo wo mọ́tò láti kánú. lápẹjù ìlọ kánú kan níbẹ̀ ní tíra. nínú tíra àmọ́ kó lè yé wà bá ti gbé ilẹ̀ yìí. ẹni tí ń bọ̀ láti kánú tí ń bọ̀ wà lórí tó dé sáà dún. ó ti súnmọ́ pé ọkọ̀ jà sáà dún àwọn èdè náà bí wọn dá wọn lọ́nà. wọ́n ti gbé lákọ̀ọ́kọ́ wọ́n tún pàdé wọn lẹ́ẹ̀kejì. táwọn dẹ̀ mọ́tò wọ́n tún bá mọ́tò lọ. alùpùpù abẹ́sẹ̀ rí láti sáàdú nínú ọgbẹ́ ìyá rẹ̀ ti bàbá kan wọ́n bẹ nínú wọn ní bára ni bẹ́ẹ̀ bá ṣe bára tí a máa dáwọ́ká yìí bẹ́ẹ̀ kọ́ dájọ́ wọ́n bá dájọ́ wọ́n kájọ́ yìí bẹ́ẹ̀ kọ́ dájọ́. ndé o máa fi gba bára tiẹ̀ nu. kò sí ní fọwọ́ gbà fọ́jú ni ẹ sọ sínú àpò tó gbé sẹ́yìn lẹ́ẹ̀ máa jù sí. sọ ti yìí bẹ́ẹ̀ o ti dájọ́ nu ọmọ ti dájọ́ ọkọ. ìyá yìí máa wá tọrẹ fún abdulhamid gùdìkejì ẹ bá gbé ìyá yìí alájà wa lẹ́kọ̀ọ́ wọ́n dáhùn. alájà wa lẹ́kọ̀ọ́ tani ẹ̀yẹ gbọ́dọ̀ alájà lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ọ̀rọ̀ ìgbàgbọ́ alájà lẹ́kọ̀ọ́ lọ́dà omi kọ́lọ́dà omi kó lọ́dọ̀ àwọn obìnrin wọ́n wulẹ̀ máa bú ọ ni. wọ́n tẹ̀ mọ́ bá orojọ́ ni àwọn yá wa ni àwọn yóò bá orojọ́ ni wọ́n bá arúgbó ni. ọ̀rọ̀ ìgbàgbọ́ sí. àmín. alájà wa agbẹ́mọ̀dì kejì bẹ́ẹ̀ gbéyà péjọ ti sànù ọmọlọmọ tèmi dàtí mo ní mọ́. yóò ní wọ́n sọ̀rọ̀ o. gbogbo ọmọ nulẹ̀ yìí sàkókò báyìí gbogbo ọmọ lóyún dára. wọ́n dára. yé ọba de la búrẹ́dì ó sọ̀rọ̀ bọ́tà ó fara mọ́ tèrèsì káyì ọba pàápọ̀ mọ́ búrẹ́dì àti bọ́tà àti májèlé ọ̀la búrẹ́dì pẹ̀rẹ́gẹ́dẹ́ ọ̀fẹ́rẹ́ ló gbà ọba tó wù ọ̀rá
lẹ́yìn ìgbà tí ń sọ bàbá yìí dé jù bẹ́ẹ̀ kọ́ dájọ́ ọba dájọ́ ọba jù sínú ó ti jù bẹ́ẹ̀ níbẹ̀ ni ẹ̀dùn ọkùnrin tí wọ́n ta ó fi kábẹ̀ fún ó ti dájọ́ níbẹ̀ ni ọba dájọ́ wọ́n á jáde ìyá ni mo ti kọ́ no problem ọ̀rọ̀ ilé ẹ̀kọ́ mo ti kọ́ ọkùnrin kan náà mọ́. subhanallah subhanallah. ọlọ́tàn ó tún sẹ́yìn márùn àtẹ́gùn fẹ́ sí yà. sọ́wọ́lẹ̀ bẹ́ẹ̀ bá láti bọ̀ tàbí bọ́tò láti bọ̀ kú. lọ́wọ́ tọ̀tọ̀ méjèèjì ọ̀dọ́ ọmọ tí wọ́n láti bọ̀ tó yín wà láti bọ̀ kú jẹ́ ni. torí ọmọ ṣe o tọ́ba jẹ́ra búrẹ́dì mi tọ́ba là tọ́ba rẹ̀ bọ́tà tó dá ọ́fíìsì láì fi májèlé sí ma. tọ́ba dé ẹ̀rẹ́ bàbá sọ dájọ́ ni wọ́n ní ó tún wá kí. ìyá sì sí bàbá mi ní báyìí lọ́lọ́ gbàgbàgbàgbà. ìyá wa ṣe wàhálà kò rí wọ́n ní ìpínlẹ̀ mọ́sálásí lẹ́yìn mọ́sálásí ìyá yìí wọ́n sọ̀kún làdá ni wọ́n alájà èyí tí ò sí. bàbá sọ dájọ́ ni wọ́n dà nǹkan ìgbésẹ̀ mọ́sálásí tó bá wọn jẹun. ojú náà ló dòkó. ìyá bá lóde kejì ọkàn bàbá yìí ẹgẹ́ ní báyìí lọ́ba tọwọ́ bọ̀ àgbélẹ́yìn dáadáa ọdún mọ̀fẹ́ dájọ́ ni dábẹ́ bàbá yìí wọ́n títọ́ gbẹ́dẹ́ àgbàkọ̀ wọlé pé kéèjà ó gbé ìtọ́ da ojú sílẹ̀ èyí àgbàkọ̀ tó gbé ọlọ́dún ìlú sọ́kà wí káyọ̀ ṣe astagfirullah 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 nígbà tí ètò wákàtí kan ọmọ àdìbá wọlé ẹ gbọ́dọ̀ tóbi ni òpìlẹ̀ tánu èmi ni wọ́n tá ní èmi nígbà yìí. ìyá mi gbogbo ìwọ́n mi lé dà àyíkẹ́ sí ni bọ́ mi ní ẹ bá ń dúpẹ́ ọyẹ ẹ̀ka ìgbọ́n nínú màmá mo ti jẹ ebi nílé mi wọ̀ tẹ́lẹ̀ ebi nílé mi wọ̀ ebi òrìjínà àwọn ti jẹun wọ́n dé onígbà tí ń bọ́ wọn kàní bàbá sọ dájọ́ lẹ́sẹ̀ mọ́sálásí bàbá ń kí i ìwọ́n tánu ó lè mọ̀ wọn lápẹ́ láti jọ yìí mọ mí sí rẹ ebi ó ti máa kọjá kọ́ fún olóúnjẹ bọ́ ọkọ̀ jù kí ní ẹ̀yà kí ní bẹ́ẹ̀ wò ná wọ́n ní búrẹ́dì gbé jòkó ẹ̀ máa jẹ tó ọmọ kúrò àbẹ pọ́nmi náà sí. wàjú sí ẹ̀bẹ̀ àwọn ìlẹ̀bí káàdà bá ìlànà. ìyá ní irú bẹ́ẹ̀ni wọ́n ní oníbẹ̀ẹ́dì àlàbá. àlàbá búrẹ́dì ní lápẹ̀jú wo ni o. wàjú sí ẹ̀bẹ̀ àwọn ìlẹ̀bí káàdà bá ìlànà. bàbá sọ ọ̀dọ́ tó sì fún ọ oníbẹ̀ẹ́lì. wà sábà. ìyẹlẹ yé ọlọ́run o asọ́rọ̀ mi ò jẹ́ dájú àgbákò. oní ìgbẹ́ni ìgbà kájú àgbákò. gbogbo ẹ̀yọ́ wọn lókun látòkè délé ẹ̀tọ́ tọ́jú ìyá rẹ̀ ọ̀dájọ́. ọ̀dájọ́ ni. ẹ̀tọ́ ọmọ tí ìyá jẹ tí ikú àjọ. ọ̀dájọ́ ni. ìyá kúkẹ́lẹ̀ mi ò tó wọlé. ó fi ìyá ilé tí ọmọ tí jẹ tí ikú tó ọmọ tí ń wọ̀ ọ̀dájọ́. ọ̀dájọ́ ni bàbá. ẹ wọ yàrá yàrá yìí. ẹ wọ yàrá. ẹ lọ kà aṣọ tí ìyá yìí wọ̀ tí ikú ẹ̀ kà. gbogbo ìbòrí àti bàtà. ẹ kà. ẹ kà. ẹ bá kà tán wá kà tiẹ̀ tọ̀ọ̀rà ń bẹ̀ fún yàrá. má dàgbà. tọba ka tiẹ̀ tọra fún yàrá rẹ̀ kọmọ wíwájú tó da wọ́n lè ka tiẹ̀ ka tìyàwó rẹ̀ ka tàwọn ọmọ rẹ̀ èwo lọ pọ̀ èwo ló sì yẹ kọ́. kò ní sílẹ̀ lèmi fífún yẹn tó kú. àjọ lè da. ẹ kò wàjú sí à. wọ́n ti yàrá ti gbé àwọn afásitì sọ́dọ̀ àtọ́lọ́wọ̀n nígbà. àdúrà wo wọ́n ń ṣe. ọlọ́wọ̀n ní dààmú ẹlẹ́yìn yàrá. wọ́n sọ bẹ́ẹ̀. wọ́n ti pa fáìlì dé. wọ́n ti pa dé. ká gbogbo tí ìgbà bá ti rárá ìyá tó bá yẹ kú dọ́mọ̀ sí lónìí. Allah. bìlẹ́mù ìlẹ̀bí káàdà bá ìlànà. bọ́lá sori kúlẹ̀ yàrá rẹ̀ tẹ̀ kú. atọ́nà ọ̀pọ̀sẹ́bí ó lè rẹ̀ dá. bìlẹ́mù ìlẹ̀bí káàdà bá ìlànà. bọ́lá sori lára yàrá rẹ̀ tẹ̀ kú òní sèké mọ́ bìlẹ́mù ìlẹ̀bí káàdà bá ìlànà. a sàkàlù kúlẹ̀ sàjọ tẹ dára yà yìí. wàsọ́pà ẹlẹ́yìn àwùjọ àdàbí. gbogbo yìí yàtọ̀ bá dájà àgbákò lágbólé ẹ̀ mínísà bí sàfihàn mọ́ bọ́ ẹ̀ máa sèbàjẹ́ mọ́ ẹ ṣèbàjẹ́ ọmọ ọlọ́mọ tẹ́ ẹ bá pa tí ò kú ìbàjẹ́ lọ́nà. ẹni ó kéwù tó ké yẹn ẹ ṣèbàjẹ́. ẹ ṣèbàjẹ́. náà bẹ́ẹ̀ tàtàrà ìbá kàkàrí. njẹ́ òun náà ní mo ẹ ti ti wá. dájà àgbákò lára ọmọ ọlọ́mọ tí ó lé dà bẹ́ẹ̀ tí wọ́n fa fún wọn fa wọn. kí ẹ tiẹ̀ wá wí. nígbà tó sì kà tó ti sẹ́. ẹni ó kàwé lágbólé yẹn ṣèbàjẹ́ káàkiri àwọn yóò lé dà kẹ́tẹ́. wọ́n ò lè dá. nígbà tó sì kà tó ti sẹ́. gbogbo ẹni lọ́kọ́ wọn tó ń lò dé yẹn àjọ kí ọdẹ wọn tó dé yẹn àjọ wọn ìwò lọ́dọ́ bẹ́ẹ̀. nígbà tó sì kà tó ti sẹ́. àwọn tó dé yẹn kí làjọ rí tó dára rẹ̀. nígbà tó sì kà tó ti sẹ́. ẹni ó kéwù tó dé yẹn kí làjọ rí tó dára rẹ̀. nígbà tó sì kà tó ti sẹ́. ẹni ó kọ́sẹ́ tó dé yẹn kí làjọ rí tó dára rẹ̀. nígbà tó sì kà tó ti sẹ́. gbogbo báwo ma tẹ̀wọ́ ti ní fún ọ lónìí àjọ tó dára rẹ̀ wọn la sàrọ̀ sẹ̀ tiẹ̀ la. máa fà àlìta ìgéríkà. ẹ̀dá rẹ̀ ilé ìgbà tó sọ́kà wọ́n ló ma. máa fà àlìta ìgéríkà. ìyá alátẹnubọ lè kú ọ dájọ òkú ó sì kájọ òkú ni. máa fà àlìta ìgéríkà. ìyá tí sàrà fọwọ́ lọ́wọ́ tó sì dénú àjọ ni lọ ń dá ọ́ kájọ ni láwọn. máa fà àlìta ìgéríkà. ní tẹ́ ẹ bá sọ́wọ́ lọ́wọ́ ẹ gbà kẹ́kọ̀ọ́. ìdáríkà fún àmàlì. ẹnì kan múra sí. máa tẹ̀sán omi nàlẹ́ àmàlì. ìjọba wù inú àjẹ lọ dá. ìgbẹ́.
wa tó mọ̀ ń bọ̀ àbí ọba yìí sí. tí a bá yìí sí ká sọ wà ní lálẹ́. ẹni máa sọ pé tí bàbá ti jẹ́. àbẹ́ sọ pé tí bàbá ti jẹ́. jọ̀wọ́ tọ́jú ìyá pẹ̀lú bàbá. wọ́n bẹ bẹ́ èmi ni mo bí wàláhì èmi ni mo bí kọ́ máa lọ bẹ́ẹ̀. èmi ni mo bí wàláhì èmi ni mo bí. ọbẹ̀ nígbà dára àmì ìṣòro ọjọ́ tí lọ ọkọ̀ mi kọ́ wàláhì mi ò ní ọmọdé ìgbàgbé ọmọ mi kọ́ wàláhì mi ò ní olóyìnbó ọmọ ìdára yóò ṣe òwò ọmọ mi kọ́ ọmọdé ìgbàgbé ọmọ mi kọ́ ọmọdé ìgbàgbé ọmọ àjàgídí jàgbé ọmọ àyàdá yòwé ọmọ àlòdì ìlú ọmọ mi kọ́ abẹ́wìrì ọmọ mi kọ́ níjà lérú ọmọ tíjà lúrú ọmọ rẹ́dẹ̀ẹ́dẹ́ ọmọ jágbàjàgbà ọmọ kẹrù kẹrù ọmọ mi kọ́ olóyìnbó ọmọ àtàyè ìṣèlú fún ọmọ mi kọ́ ó dàgbà ìyá mi ní wàláhì òun ló bí mi ìyá dáadáa ìyá mi ní wàláhì òun ló bí mi olóyìnbó ìyá àtàyè ìṣèlú fún ìyá mi ní ọjọ́ tí lọ ìyá mi kọ́ wàláhì mi ò mọ̀ ìyá ti ṣe pé ìyá mi kọ́ wàláhì mi ò mọ̀ olóyìnbó ìyá àtàyè ìṣèlú fún ìyá mi kọ́ ìyá àjẹ́ ìyá mi kọ́ ìyá tó bá ìyá mi kọ́ ìyá mi kọ́ túbà ìyá mi kọ́ mọ̀lẹ́wìkì ìyá mi kọ́ alárùkà ìyá mi kọ́ oníbàjẹ́ ìyá mi kọ́ owó ìlẹ́gbẹ́ ìyá mi kọ́ owó ìlẹ́gbẹ́ ìyá mi kọ́ olóyìnbó ìyá dára ẹ̀ṣẹ̀ ìwòfún ìyá mi kọ́ ó dáná bàbá mi ní wàláhì òun ló bí mi bàbá dáadáa bàbá mi ní wàláhì òun ló bí mi olóyìnbó bàbá dára ẹ̀ṣẹ̀ ìwòfún bàbá mi ní ọjọ́ tí lọ bàbá mi kọ́ wàláhì mi bàbá tí ń fùtí bàbá mi kọ́ wàláhì mi ọmọ rí olóyìnbó bàbá dára ẹ̀ṣẹ̀ ìwòfún bàbá mi kọ́ bàbá tí ń fùtí bàbá mi kọ́ bàbá tí ń tàgbó bàbá mi kọ́ tó tàtẹ́tẹ́ bàbá ìta bàbá jẹ̀bú bàbá ìta mi yálẹ̀tì bàbá ìta mi rádẹ̀tì bàbá ìta mi ajá wà bàbá mi kọ́ ajá tù bàbá mi kọ́ ajá tírì bàbá mi kọ́ ajá fọ́ bàbá mi kọ́ olóyìnbó bàbá dára ẹ̀ṣẹ̀ ìdòwú bàbá. àsìkò àwọn ọmọ sàrà wà dáadáa àwọn ní 1000 náà bẹ́ẹ̀ àwọn ilé bá fọ̀n tẹ̀gbìn bẹ́ẹ̀ àwọn tí kọ́ni wà sùn kọ́ni mórí kan kọ́ni náà bá rò mórí kàrùkọ́sà kò wá ìlú kọ́ni àti àwọn àmìnà àti sísàrà ọkùn kásà dùwà kọ́ni náà bẹ̀rẹ̀ pàtí sílẹ̀ àárọ̀ kákan náwó sókè la ilaha illallah kan àkídélẹ̀ kúkú wà láwù kan la ilaha illallah lẹ́yìn rẹ̀ ìyá yóò lè jẹ́ tán kò lè jẹ́ tán àtàwọn tánà ọba ọgbà àtàwọn gbọ́ ní sílẹ̀ lórí yàwó àkàpé ìyá ìgbẹ́mbẹ́ nínú àwọn àna mi àbí ẹ̀kọ́ ọlọ́wọ́ ní nílé onínú àgbàfàdúrà wọ́n ní ìyá tó bí ìyá yìí pẹ̀lú bàbá tó bí alájà àbẹ̀ná ọmọ ọba kan náà ni wọ́n ní ìbálárú àgbọ̀n àwọn náà bá àbá ti mẹ́lí náà ìgbà ti mẹ́lí àná ọba mẹ́lí àgbọ̀n òbúdàgbé tó kú àwọn méjì fábílì ìyàwó mi nàmbà 2 wọ́n pè é ìyá jù sí káfà wà olóko mi káwọn wá fún alágbọ̀n tó máa lọ ní. bisimilayi rahman rahim ilaha illallah muhammadu rasulillah sallallahu alayhi wa sallam bisimilayi rahman rahim kúrò ọlọ́run aláwọ̀ sọ̀mọ́tò wàlú yàgò wàlú yúlẹ̀ wàlú yàgò láwọ̀ kufuwan ahad bisimilayi rahman rahim ilaha illallah muhammadu rasulillah sallallahu alayhi wa sallam mẹ́ta àmín àmín àmín. tó kìlì bá ti àtàn láti gbogbo tí a fi ilẹ̀ láti lè bá lé wọn àtàwọn ọmọ ọlọ́mọdé bóyá ìdààmú yẹn àwọn ẹnìkọ̀ọ̀kan wa náà lọ́jà kúrò ní ìlú ẹnìkọ̀ọ̀kan wa náà dákúndé ní owó kù sí lọ́jà wọkọ̀ yára yára ọlọ́wọ́ olóko ọ̀dọ̀ ìsàláàtì àwọn náà tó dákò ní sọ́dọ̀ ọlọ́wọ́ àtàkà bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin arrahmanir rahim
مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.